ó pe ó president of a country ní terrible wá ló rude tó bá fẹ́ rude kí ló máa ṣe wàá mẹ́gbàá wàá lọ́nà. The inflation particular to Nigeria is all over the world. Mo mọ̀ kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní o níbi tí ọmọdé ti mọ ọwẹ́ta tí ń bá gbà jẹun lábala lérèfé lójú fèrèsé náà láti yọjú ibo la já sí o lọ́dọ̀ arábìnrin kan ẹ rántí rẹ̀ olùbáwí kanú àwọn olùbáwí rẹ̀ rè ẹ mọ àwọn abiyamọ. Ọmọ wa Nàìjíríà kò sí bí ọmọ ṣe misbehave tó kódà kó sọ̀rọ̀ sí àgbàlagbà tó jẹ̀bi àwọn mọ̀mọ́ ó sì sọ fún wípé irọ́ wọn ìsọ̀rọ̀ sàgbà bẹ́ẹ̀ òun ló dífá fún arábìnrin tẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ rẹ̀ yìí nígbà tí arábìnrin tó wà lápá ọ̀tún ẹ̀ bóyá pò sí ló ti ń ṣò lọ́dọ̀ yín apá àlàáfíà ó ní kọ́pà ọjọ́ sí àfojú ẹ̀hàn gangan nígbà tí ó sọ̀rọ̀ sáàrẹ Tinubu tó ní ààrẹ wà tẹ́ríbù gbogbo ayé ló sì bá gbé wọ́n ní tó sọ ò kọjá àlà wọ́n ní kò bú ààrẹ wọ́n ní tí ààrẹ ń ṣe ní sọ pé ó kàn interpret ni ṣùgbọ́n àwọn kan ní kò tọ́ sí pé ó ti pọ̀ jù lẹ́nu ẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé ságbàlagbà tán bá wo tọjọ́ orí tán bá wo ti pò ṣùgbọ́n àwọn kan ní wọ́n máa èèyàn kan ti ẹ̀ jáde lábẹ́ ìṣèjọba ààrẹ ńgbà náà tó sọ̀rọ̀ kan tán ní capital offence ní táwọn èèyàn ní ó mọ̀ túmọ̀ capital offence ní pé kán lọ pa àbí kán dájọ́ ọkú fún un ṣùgbọ́n wọ́n jáde wọ́n wá yí ọ̀rọ̀ wọn ńgbà náà wípé àwọn ò sọ bẹ́ẹ̀ o ìtumọ̀ táwọn míì pẹ̀lú capital offence ní pé kán fìyà tó tọ́ jẹ́ ṣùgbọ́n àwọn yẹn kò ti lọ́ọ̀ fún ọ náà ìpèsè àmọ́ lọ́ọ̀ àwọn kọ́pà ni àwọn àgùnbánirọ̀ bá ń fojú ọmọ ìsí ẹgbẹ́ ìyá yìí ti ń bá wí kúrò wọn kúkú ti bá wí náà ní ìsìn ìyún náà ni ìròyìn tá a wá sọ. gbogbo pátápínlá rẹ̀ náà báyìí oṣù mẹ́fà náà fún kì í ṣe lẹ́wọ̀n o wọ́n ní kó fi oṣù mẹ́fà kó fi àlékún oṣù mẹ́fà sáà lórí ètò àgùnbánirọ̀ rẹ̀ wípé gbogbo ẹgbẹ́ rẹ̀ ti ń lọlé pé òun ò tí ì lè lọlé ní ìsìn wọ́n fi oṣù mẹ́fà kún oṣù rẹ̀ pátápátá ìwọ̀n sì ní sanwó oṣù mẹ́fà hàn wọ́n ní kó fi ṣe community service pátápátá a ti sọ lọ́jọ́ náà nígbà tá a treat àwa náà sáàfù rí a sì mọ lọ́ọ̀ àgùnbánirọ̀ wípé bó bá ti ṣe àìmọye àwọn táà náà bá batch b lèmi nígbà tí mo serve ṣùgbọ́n mo bá arábìnrin kan batch a ní bó bá ti ń wo news báyìí ọmọ gbọ́ mi batch a ní kí ló mú wa tá a bá àwọn yòókù rẹ̀ ti ṣe tán ṣùgbọ́n wọ́n fẹ̀sùn kàn án wípé ó sì wà wò wọ́n wá fún ní oṣù mẹ́fà bíi tarábìnrin náà ni n tó jẹ́ káwa débá ní kámpù nù ìbá ti bá wọn yòókù rẹ̀ lọ n tá à ń gbìyànjú àti sọ náà ni wípé wọ́n náà ti wọn ìyà tó tọ́ fún arábìnrin torí pé ààrẹ Tinubu ní terrible wípé kò wà lóyà sí flag Nàìjíríà gẹ́gẹ́ bí agùnbánirọ̀ pé kò mọ̀ pé ológun lòun ní 6 months extra 6 months láì lówó lórí náà ni yóò ṣe wọn ni gbòó ni ó fi tán kọ́sà fún sàtífíkẹ́ẹ̀tì ẹ̀. Rántí pásítọ̀ Amos táwọn ju kinní ní kúkú hàn náà gbá bọ́ọ̀lù lọ́jọ́ sí ọ̀dà kan náà ní náà gbé bọ́ọ̀lù wọ ṣọ́ọ̀ṣì táwọn fi bọ́ọ̀lù ṣe deliverance oríṣiríṣi aṣáàgbọ̀pọ̀wọ́ ti tẹ̀wọ́n àṣírí ti tú báyìí ọ̀pọ̀lọpọ̀ bó tiẹ̀ ṣe máa ń múra ó máa ń jó gan náà inú mi tiẹ̀ máa ń dùn pé pásítọ̀ ti máa ń jó gan yìí ṣùgbọ́n bí ṣe máa ń múra àti bó ṣe fá orí rẹ̀ ẹ̀mí inú mi kan máa sọ fún mi nígbà náà wípé arákùnrin ó níwà burúkú kan lọ́wọ́ ó máa ń ṣe bí àwọn tí máa bọ́mọ kékeré sùn ọlọ́run ọba mọ̀ àṣẹwá sẹ́yìn bọ̀ wọ́n mọ̀ ti mú o wọ́n ní ọwọ́ ti bà báyìí deliverance rẹ̀ ó ti dọ́kọ̀délé dálé mọ́ ọmọ kékeré ọmọ ṣọ́ọ̀ṣì wọn mọ́mọ́ ọmọ náà lọ ṣọ́ọ̀ṣì wọn o bàbá ọmọ náà lọ ṣọ́ọ̀ṣì wọn o ọmọ ní ń bá sùn under age wọ́n ti mú lábùjá báyìí o ó sì ti fìgbà kan sọ̀rọ̀ sí very dark man bá ní ó ti ẹ̀ dá òun ó bọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà báyìí nítorí ìwà burúkú pọ̀ lọ́wọ́ àwọn pásítọ̀ ìlẹ́nujọ́ mẹ́ta oríṣiríṣi là ń gbọ́ gbogbo wọn kọ́ o gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá wà níbi tẹ́ jẹ́ èèyàn Ọlọ́run God will bless you God will bless you God will bless you ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń fi dúdú sínú tẹ́ ń tu funfun jáde Ọlọ́run ó mú yín o ọ̀pọ̀lọpọ̀ yín tá à ń gbọ́n pa yín ní ìsìn àgbọ́rò yín pẹ́ ń fọmọ́ sóògùn o àgbọ́rò yín wípé ń ná èèyàn pa àgbọ́rò yín pẹ́ ń ta ẹ̀yà ara ṣùgbọ́n ròyìn tá à ń gbọ́ ni wípé ìbásùn sa àwọn ẹlẹ́gbẹ́ tẹ̀ ń wọ̀ ní ìsìn nìyẹn kẹ́ ẹ mọ́ bá wọn ọmọ sọ àti ẹ̀kọ́kọ́ rò wípé ó mọ̀ sí bẹ́ẹ̀ láàrin àwọn kwaya àti pásítọ̀ àti kìnní wọ́n ní rọ́ ni o wọ́n ní mí ìyàwó pásítọ̀ mi mọ́ mi wọ́n ló mọ̀ sí torí àti wérò wọ́n lẹ́ẹ̀rí mọ̀ọ́lù mọ̀lẹ́mọ̀ láàrin ṣọ́ọ̀ṣì wọ́n ní ẹgbẹ́ tẹ̀ ń join ní ìsìn ni wípé wọ́n á ní kẹ́rì mọ́ dòdòkúdò wo anything under cloth ní ṣọ́ọ̀ṣì anything
anything lèrò fi máa wá ẹ sá máa bọ́n sùn lọ ẹ sá máa yí wọn mọ́lẹ̀ lọ wọ́n ní tẹ́ ń ṣe ní ìsìn rẹ̀ wọ́n lẹ̀ sì ń gbádùn ẹ̀ wọ́n lẹ̀ ní ìgbádùn wà nú ẹ̀ ẹ ṣọ́ra o Jésù tó ní inú ilé ìhun nìdájọ́ ó ti bẹ̀rẹ̀ ó mọ tí ń sọ o ṣọ́ọ̀ṣì ara wọn náà rèé very dark man sì ń bá ilé yìí náà fa wàhálà ẹ mọ gbogbo idán tí ń pa o òun tiẹ̀ wá ń pa àwọn ọdẹ kan yóò bọ́ lẹ́nu helicopter yẹn nísìnyí o yóò wọṣọ ológun ó wá ń sọ oríṣiríṣi májíìkì lórí múvì ìfi ń parọ́ fún àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ wò yóò bọ́ lẹ́nu nísìnyí o ẹ wò májíìkì ni o ó wọṣọ ológun àwọn ẹ̀ wá ń sọ wípé ó ti ẹ̀ da very dark man tó ń bá fa wàhálà lọ́jọ́ sí aṣọ ọlọ́pàá ló wọ̀ táwọn ọlọ́pàá ranjú mọ́ ìwọ ti wọ aṣọ ológun báyìí aṣọ ológun Nàìjíríà gan ló wọ̀ wọ́n ló yẹ kán lọ gbé ẹgbọ́sẹ̀ fọwọ́ sí ó dá o ẹ fọwọ́ sí ẹ mọ́ gbádùn ara yín ń tẹ̀sọ ẹ̀sìn dà Nàìjíríà nìyẹn ẹ já wá kó ń bẹ́ẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ ìkànnú àwọn ọ̀gá ní NNPC tí ọwọ́ EFCC ti bàbá ẹ bá gbọ́ àdúró owó iye owó tán ló kó jẹ money is good ẹ mọ́ fi eléyìí ṣe àṣírí títú nìkan o ẹ yà á mú kẹ́ ẹ prosecute ẹ o torí ojú òtí wọn mọ́ wọ́n bá ti ṣe bí ọ̀sẹ̀ méjì sí mẹ́ta tí gbogbo news bá ti go viral tó tún ti lọ́lẹ̀ wọn àní gbọ́ nǹkan kan mọ́ ẹ prosecute eléyìí kí ló kọ́ rẹ̀ oyè wo ló jẹ́ nígbà tó wà nínú ẹgbẹ́ kọ́ nígbà tó wà nínú àjọ NNPC CFO náà ń pè mí ò mọ àlàjá rẹ̀ wọ́n ní former NNPC CFO Umar Ajiya wọ́n ní $7.2 billion wọ́n lára owó tán ní kan fi tún refinery ṣe ní refinery ò ṣe nǹkan kan $7.2 billion èèyàn kan wọ́n sì kàwó ìmọ̀ àkáǹtì ẹ̀ èmi Efele ní ọkàn mi sì wà lára rẹ̀ wípé kán mú ṣùgbọ́n kí ìṣòro nìkan ló jalè o wọ́n ti mú wọn kọ̀ọ̀kan kán mọ́ fi ṣe àṣírí títún nìkan kan prosecute wọn àmọ́ jẹ́ yín lábọ̀ àárànjú mọ́ bí bá ṣe ń lọ. ẹ jẹ́ wá sáré dẹ́kọ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n gba gọ̀jẹ̀ wọ́n gba wèrè mọ́lẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn tí wọ́n sun ojú títì tí wọ́n ń kọ́lé jọ bí ẹyẹ tán fi gí kọ́lé gbogbo ohun tó wù kó fi kọ́lé kó tó ń sunú kọ̀ǹténà tán bá gbá ọmú arákùnrin tẹ̀ ń wò yìí wọ́n ní ilé tó yẹ kán máa gbé ó sọ di abatíọ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní pa màálù ń bẹ̀ lọ́wọ́ ṣe bá àwọn kan ní kó yẹ kán filẹ̀ ní àwọn kan ní kí ló dé tán máa fi filẹ̀ sí òṣòdó ẹran ni odò ẹran ló yẹ kó lọ́ọ́ jọyìn àwọn ẹlẹ́gbẹ́ ẹran tí ń parán ìwo ni mí ẹran mọ̀ ń tà èwo ni ilé tó wá sọ di wọ́n pọ̀ bẹ́ẹ̀ bá dọ́jọ́ tá ń bẹ̀rùn wọ́n pọ̀ dáadáa instead tó yẹ kán lọ nú ọjà ilé náà ti ń pẹran tán tà. eṣinṣin àmọ́ àmọ́ ṣe wọ́n eṣinṣin ọdẹ tán bá gbé ìgbẹ́ màálù jáde rí bí ṣe mọ́ tó ni ibo ní ń dà sí bẹ́ẹ̀ ni ibo ní ń dà sí ẹ̀jẹ̀ rẹ̀ ibo ní ń fọ̀ sí gbogbo àdúgbò wa mọ̀ ọ̀rùn ràn yín ẹ̀jẹ̀ àpò ń bẹ́ o ẹ̀jẹ̀ á dé ìwó olódò ọba ni mí ọmọ atẹ́nigbọ́ lọ́wọ́ máa tẹ́nigbọ́ rẹ̀ ìwó tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ èrò la fi sọlẹ̀ kì í sọ̀dọ̀ ọba là ń lọ ọ̀dọ̀rọ̀ àwọn ìyá yìí ni wọ́n náà ń ṣe títì kan ní ìwó báyìí títì wa náà ni títì odò òrì ní ọjà kan ní ń jẹ́ odò òrì lágbègbè kan ní Ìwó is a very known market a lè pè lọ́jà alẹ́ a lè pè lọ́jà àárọ̀ gan náà máa ń ná ju wọn ṣe ọjọ́ méje kan náà máa ń ná mo ti gbàgbé ṣùgbọ́n lọ́rọ̀ kan náà wá ń ṣe títí ibẹ̀ wọ́n fẹ́ du aláìsí ẹ̀ wọ́n wá wọlé lọ rẹpẹtẹ èyí tẹ́ ẹ rí òun ibẹ̀lẹ̀ ti rí ọba àwò ó ń pẹ̀tù sí àwọn tí ọ̀rọ̀ kan tán wọlé wọn pé ká má wọrí ìjọba ó ṣẹ̀tọ̀ fún wọn ṣùgbọ́n ibi tá à ń lọ gangan rèé ó ní tìbí kan tán ní ibi tán wọlé dé tí wọ́n ti wá wó òkú tọkọtaya kan jáde pé kán rè múùfù wọn kán transfer wọn kán rè sí wọn síbòmí wọn nígbà tán máa wú òkú yẹn jáde mo sì ń pélé wọn tí jẹmi lábọ̀ mo fẹ́ fọ̀nfàmù ẹ̀ gangan mo tí ì rí èèyàn jẹmi lábọ̀ wọ́n ní wọ́n wú òkú èèyàn kan jáde tọkọtaya wọ́n ní ìyàwó ti jẹra ntì wọ́n ní ṣùgbọ́n ọkọ àtàsọ tán fi sín wọ́n ló funfun kínníwín ni mo ní ṣé lóòótọ́ ṣùgbọ́n nígbà tẹ́mi ó fi wo fọ́nrán yẹn dáadáa mo mọ̀ rí páwọn èèyàn mọ̀ ń kọ́ ha wọ́n mọ̀ ń lanu ṣùgbọ́n ẹ̀kan rọra fún mi time dollar á rí confam ẹ̀ àti wípé só lè rí bẹ́ẹ̀ gan ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù á lọ kí ló lè fà á àwọn kan ní bóyá iṣẹ́ ọwọ́ ọkọ ò dáa ni ò tí ì fi jẹrà pé nígbà tán ti fẹ́rú tán filẹ̀ fúnlẹ̀ tán fún yẹ̀pẹ̀ ó yẹ kó ti jẹrà kó ti bálẹ̀ dọ́gba àwọn kan ní rárá wọn ní kò fẹ́ kó nu ayé ni wọ́n nítorí iṣẹ́ ọwọ́ rẹ̀ mọ́ àwọn kan ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ò mọ́ ló fi jẹ́ bẹ́ẹ̀ yín bàbá tẹ́ jù á lọ ẹ̀ là lọ́yẹ̀ o.
bẹ́ẹ̀ náà ni ẹja fi lè tọ́ yín lẹ́nu wò ààrẹ Tinubu wọ́n introduce ọ̀rẹ́ wọn sí wa lánàá gbogbo àgbáyé wọ́n pàtẹ́wọ́ ọ̀rẹ́ wọn náà ń mórí balẹ̀ báyìí àṣírí ti tú àṣírí Alex ti tú àwọn ọmọ Nàìjíríà kò sí tán ní wá jáde tí wọ́n ju ti FBI lọ wọ́n ti wá àṣírí Alex jáde o wọ́n ní kò jọ bí ẹni pé òun àtàrẹ Tinubu jọ lọ school o éèjì wọn ní time tán náà jọ wà ní school tán jọ jẹ́ roommate wọ́n ní kò jọ ọmọ ọdún 10 ní Alex ń gbà náà bẹ́ẹ̀ náà ẹ jẹ́ àfidínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn mo ní mo fẹ́ fi tọ́ yín lẹ́nu wò ni mo sì ti ń fún yín gbogbo ẹ̀ kódà ẹ jẹ́ àpàdínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn. ẹ wo àní pẹ́ nínú abala lérèfé lónìí rárá torí nǹkan kì í ẹsẹ̀ ràgó nínú àkójọpọ̀ ìròyìn ṣe rí ìròyìn Alex àti ìròyìn Elrufai sọ dẹ́ndé ó wo ààrẹ Tinubu lójú báyìí ó ní báńdíìtì lààrẹ Tinubu àtàwọn èèyàn tọ́jọ́ ń ṣèjọba. eléyìí fẹ́ ju ẹnu Elrufai lọ torí ọ̀gá rẹ̀ tó jẹ́ Buhari ọmọ Nàìjíríà gan-an wọ́n pè ń báńdíìtì kí ló tó wá ń lanu pàgà báyìí ṣé ààrẹ Tinubu ò ní olùgbèjà ni à ń bọ̀ ń bẹ̀ ilé tá a fi káàdì abala lérèfé ńlẹ̀ jáde Kwasu Ìlọrin Kwara jàre Kwara University State University ni wọ́n ní àwọn ọmọ ọbẹ̀ tí wàá pariwo síta o pàápàá jùlọ àwọn ọmọ tó jẹ́ pé wọ́n gbalé síta wọ́n níbì kan wà ní agbègbè kan bẹ̀ tán pè ní Màlété wọ́n ní àwọn agbébọn ń ya ààbò wọn adigunjalè ni wọ́n kì í ṣe pé wọ́n wá jiyàn gbé wọ́n náà jí kankan nù wọ́n gbé ṣùgbọ́n wọ́n na ségè sí wọn lára tán bá ti bówó lọ́wọ́ wọn your money or your life wọ́n yọ̀bọ̀n sí wọn wọ́n yọ àdá àtọkùnrin àtobìnrin wọ́n ní wọ́n ti ẹ̀ lọ sínú họ́ọ̀lù kan lọ́jọ́ kan tán ń gbé ni ò kì í ṣe nínú skul o wọ́n ní láàrin wákàtí kan ni wọ́n fi ransáàkì gbogbo bẹ̀ wọ́n na ẹni tán lè nà ànàfọ̀jú wọ́n gba fóònù èyí tí wọ́n gba fóònù ẹ̀ wọ́n ní ó tẹ áàpù ẹ̀ kó transfer owó sáwọn wọ́n ní ó sì ń kọ́ntínú àwọn ọ̀rẹ́ èèyàn gbà wọ́n lélẹ̀ tó wá jẹ́ pápá ń bari tó ń kan àwọn lóminú ni wípé wọ́n tún bá wọn sùn ẹ rí i pé wọ́n kọ̀yìn ni àwọn eléyìí ní ìsìn wọn náà bá wọn sùn ṣùgbọ́n wọ́n ní lẹ́gbẹ̀ẹ́ ọ̀lù àwọn wọ́n ní wọ́n bá wọn tán lọ tán rè é kámọ́lé wọ́n bá wọn sùn wọ́n ní kí ìwáṣọ obìnrin nìkan náà ń bá sùn wọ́n ní wọ́n tún bọ́kùnrin sùn ọkùnrin sọ́kùnrin mo lé mi ò gbélé ìrí o kí wàá níjọba ìpínlẹ̀ Kwara ń ṣe that's the only higher institution university tán ni àbọ̀n ní méjì ni kí ló ń ṣe ń bẹ̀ bọ́n bá tiẹ̀ ní méjì ṣé kò lẹ́tọ̀ọ́ kan dáàbò bò ètò insecurity ti wá gbàlú kan kò sẹ́ni tó fẹ́ wà responsible mọ́ ìjọba ò fẹ́ wà responsible fáwọn aráàlú ọmọ mi ò sì ní délé sọ òbí rẹ̀ ò ní mọ̀ pé wọ́n ti fi ipá bá lò pọ̀ kán sáà mọ́ kó àrùn fún wọn ṣé dandan náà nìkan náà kó kú òun bẹ́ẹ̀ ṣé àwọn aláṣẹ skul yẹn ò lè ràn wọ́n lọ́wọ́ ni ẹ jọ̀ọ́ gbọ́ ẹ̀yin tẹ́ bá lọ́mọ ń bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ wọn o kán mọ́ fi iná sábẹ́ aṣọ ìka tí ń dùn wọ́n kán mọ́ fi sábẹ́ trouser àbí abẹ́ skẹ́ẹ̀tì wọn o. gbogbo òròyìn tí ń tinú Nàìjíríà jáde kàyéfì ńlá ni. olóòlò dífá fún arákùnrin tí ń kọrin mọ̀mọ́ mi kò lè bẹ̀ bàbá mi kò lè bẹ̀ èmi nìkan mo lè bẹ̀ ẹ̀wò tó gùn lọ Kánò náà ló ti ṣẹlẹ̀ ológun orí òkè Lándodo ibẹ̀ gangan ló gùn lọ tí gbogbo ayé ń wò wípé tí o fẹ́ ṣera rẹ̀ léṣe ni mọ́ para rẹ̀ ṣé frustration Nàìjíríà náà ni àbí kí ni ká ti pelé àbí o fẹ́ lọ sí Olympics ló wá ní kó o ti fi pẹlẹbẹ mọ́ ọ̀lẹ́jẹ kó o ti fi ìsàná kéèso oògùn pé mọ́ ṣera rẹ̀ léṣe ń fẹ̀hónú hàn ní o ń ṣe hunger protest ní o gbogbo ohun tó wù kó ṣe kò sẹ́ni tó mọ̀ o ṣùgbọ́n nígbà òṣù fúnra rẹ̀ ló mú ìjókòó ó yá àjókòó mú ní bóyá ó fẹ́ gba àwọ́ọ̀dù ni ó fẹ́ kórúkọ òun wọ Guinness Book of Record ẹjá wá fààyè gba arákùnrin Fúlàní ni ó ń bá àwọn èyí kan rẹ̀ sọ̀rọ̀ lórí bí àwọn èèyàn ṣe ń pariwo lórí wọn tán mórúkọ wọn tán ràn mọ́nu tán ṣe ń pariwo apààyàn ni lórí ẹjẹ́ àgbọ̀n tó fẹ́ gbọ̀n sọ. Today, everyone sees the Fulani man as a bandit, even when he is innocent, even when he is just a farmer, even when he is a man of peace, he is already judged as guilty. But this was not who we used to be. Our ancestors were people of honor, people of truth, people of knowledge. Do you remember our ancestor, Sheikh Usman Danfodio? Do you remember what he stood for? He stood for justice. He said, a nation can rise without religion, but it cannot rise without knowledge.
and it is true. Countries like America now, they rise because they have knowledge, not religion. Sheldon Fodio fought ignorance with books, not with bullets. He built schools, not bandit camps. He taught justice, not jungle. So what had happened to us? What happened to us? Why are we no longer known for knowledge, but for AK-47 and cows? Why did we abandon the turban of scholarship for the image of terror and banditry? My people, we are destroying ourselves. Today, we can't walk freely in markets. People fear us. They avoid us. They insult us, even when we are innocent. My father was a peaceful man. He worked to bring peace between government and our own community. ṣé ẹ rí báwọn àwọn tó lóye díẹ̀díẹ̀ nínú wọn náà 1% nínú 100% ló lóye báyìí o. Bó tẹ̀ yẹ pé ń tá a gbọ́ nípa Usman Dan Fodio yìí náà ìran kan la gbọ́ ń pa rẹ̀ wọ́n lòun náà ló fi lé wọn lẹ́nu ló fi lélẹ̀ wípé kánrè mọ́ gbalẹ̀ gba kínní ṣùgbọ́n mo rò pé bóyá máa gbé òótọ́ lẹ́nu arákùnrin ni ó yọ òótọ́ ọ̀rọ̀ sọ náà ó ní Usman Dan Fodio rán àwọn ṣùgbọ́n táwa ń gbọ́ náà ni pé Usman Dan Fodio ló rán wọn ní ìsìta tí wàá gbọ́ lẹ́nu kan nu wọn tó ní kò rán àwọn á jẹ́ wípé òun náà ti gbà wípé ọ̀pọ̀lọpọ̀ wọn bandit ní olójú ń ti àwọn ojú òṣè ní tìyìn mélòó nù yín ní kàwé mélòó nù yín ló fààyè gba skul kéwú tí wọ́n ti fi yí yín lórí ẹ̀ sì tún kà á sódì ni. Anyways akànní ká gbọ́ at least 1% bó ti wulẹ̀ kó kéré mọ́ nínú àwọn oníjàgídíjàgan gbogbo wọn íméèjì kí náà fi ń wò náà banditi òun náà sì fẹnu ara rẹ̀ sọ. máa wí o máa wí máa rò máa rí sọ ohun tó sọ mí dáláròyé o bọ́ǹbì mi lè rè máa rí sọ. ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú ẹni abínibí ń dání. alẹ́ ni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú ẹni abínibí ń dání. nítorí alájọbí ò sí mọ́ o alájọgbé mà ló kú o. alájọgbé ò tún wá tó inú ẹni lòdodo ẹni. àní alájọgbé ò tún wá tó inú ẹni lòdodo ẹni. àyà mi àwo tèmi ẹ má bá mi kí àyà mi dáadáa ẹ bá mi tọ́jú mama di mama ọlọ́tí tútù lágége. àní ẹ ṣe tọ́jú mama di mama ọlọ́tí tútù mi lágége. ó yá ọ̀rọ̀ mi dorí ó dorí ó dorí ẹdun ọ̀rọ̀ mi dorí ó dorí ó bá dorí ẹdun. ẹdun jalè ó ti bòrú lọ nígboro. mo ní ọ̀rọ̀ mi dorí ó dorí ó dorí ẹdun jalè ó ti bòrú lọ nígboro. ìfatẹ́dùn dá wáyé wọ́n ní kẹ́dùn ó sanwó ilẹ̀ ní dandan. ẹdun fà kékọ́rí ó lóun ò ní sanwó ilẹ̀ dandan. ó ní kàkà kó òun ó sanwó ilẹ̀ òun a sì máa gbórí igi ṣe rere. àní ẹdun fà kékọ́rí ó lóun ò ní sanwó ilẹ̀ dandan. àwọn àgbààgbà ló dárí jọ wọ́n dáwó ilẹ̀ fẹ́ dùn. wọ́n ní kó ní kálukú máa dáwó oníkálukú dẹ́yẹ owó méje méje. owó tí wọ́n fi dáfá fẹ́ dùn
òun lẹ́dún tí kò lọ lóru òun ló dín fáfá ọmọ lọ́wọ́ mádẹ o tí wọn kì í fi jẹran ẹdun báwo lanu sọ̀rọ̀ rárá ayé ti mọ̀ pàjà wọn oníkọ́pì lọ wọ́n máa lé wa wọn ò ní wá bá iwájú lẹ́gbẹ́ wa yóò máa lọ àbí ẹ̀yìn ẹ̀yìn lọ́mọdé yẹn ń tọ́yà rẹ̀ o ẹ̀ ó máa tẹ̀lé wa lẹ́yìn ní ṣebí iwájú lójúgun ń gbé iwájú lọ́mọ ẹgbẹ́ wa yóò máa lọ ẹ̀dùn jalè o ó ti ború lọ nígboro ẹ̀dùn jalè o ború lọ ẹ̀dùn jalè o ó ti ború lọ ẹ̀dùn jalè o ború lọ kí lẹ́dùn gbé owó Ifá lẹ́dùn gbé ẹ̀dùn jalè o ó ti ború lọ kí ló fi ṣe aṣọ ló fi ra o ẹ̀dùn jalè òwòrò lọ aṣọ kí ni yé aṣọ kẹ̀kẹ́ òyìnbó bàbá wọn làǹdò orin wọn kàn yí mi lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀dùn jalè o àwọn ẹ̀dùn pọ̀ Nàìjíríà torí ẹ̀ mo sì kọrin ẹ̀dùn ti pọ̀jù Nàìjíríà abájọ ńgbà kan ó rèèní rání ọ̀bọ ti kówó mi o èjòló tó kówó mi lónìí o ọ̀bọ ti kówó mi lọ́la o ẹ̀dùn jalè o àwòbòrò lọ ẹ̀dùn jalè o ti ború lọ nígboro ẹ̀dùn jalè o ó ború lọ ẹni tó máa ń kọ sí ọ̀tò ní kọ lẹ́yìn ẹ̀yìn wọn yẹn àbí ń kọ fọ̀sẹ̀tò ẹ̀dùn jalè àbí tẹ́nà ló ń kọ ẹ̀dùn jalè o ó ború lọ ẹ̀dùn jalè o wọ́n ti jalè wọn ní Nàìjíríà o ẹ̀dùn jalè o ẹ̀dùn gbogbo àwọn olórí yín àwọn olóṣèlú nítorí ẹ̀ la ṣe kọrin yìí mo kí n káàbọ̀ sínú ètò lónìí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè gẹ́gẹ́ bá wa sì fi kọrin àwọn àgbàlagbà náà sì mọ́ sọ àwa Yorùbá wọn ní iwájú lójúgun ń gbé iwájú lẹ́gbẹ́ wa yóò máa lọ láṣẹ Olódùmarè àmì bọ́n sí lẹ́yìn ó rà o èmi náà ní ibà rìn gìnì ṣé mo rí yín rìn gìnìgìnì pẹ̀lú rìn ibà tí kú mi àti kú yò rìn gìnìgìnì mo mọ̀ fẹ́ tí kú yín èmi náà ní bọ́ pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yà nù abala ẹ̀yin olólùfẹ́ wa abala kọ́mẹ́sẹ̀sán èmi náà ní ibà ọ̀pákọ̀kọ̀ àwọn òpèké ọkọ̀ orin ọkọ̀ àwọn street 16 ọkọ̀ arúgbó kò tiẹ̀ sàrúgbó ń bí ogbó wọn you are looking moderable ẹ bá ń lo òyìnbó mi bẹ́ẹ̀ èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin àjẹ ni mo ní pẹ̀kọ̀rọ̀ ẹ lè pè mí níbà Orlando èmi náà ní ibà kẹnẹrí èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ẹ má pè mí níbà ẹdùn o èmi náà ń pè ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ tó bá sẹ́ndì ẹ̀ tán tún rí kọ̀ǹfàmù ẹ̀ kó lè gùn régérégé kó má bàa mẹ́hẹ̀ nínú gbogbo tó máa ń sẹ́ndì torí ìròyìn fògànà pọ̀ gan-an lórí ẹ̀rọ ayélujára ẹ lè pè mí ní ibà lẹ̀jẹ́lẹ̀ ibà rìpọ̀tẹ́lẹ̀ àwọn òtẹ́nà àbùkù báyìí kankan bí o ibà gbé wọn débẹ̀ ibà sanà wọlé èmi náà níbà kéde fún Yorùbá Nation káfàtà ìmọ̀jà dènà pẹ̀lú ti tó wà ní káàbọ̀ akí Ọlọ́run náà o agẹ Ọlọ́run o àyìn Ọlọ́run o agbé gbogbo òṣùbà gbogbo ọlá gbogbo òyìn padà sọ́dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni mo mọ rírì ẹ̀yin tèmi ó gbélé tẹ́ inú abala lérèfé àti fi ṣe àfìsẹ́yìn tẹ́gùn fi sọ àgbójú wíńdò yọjú ni gbogbo ilé tá a mọ̀ wọ ẹnu ọ̀nà tí báyìí òun náà làwọn ìròyìn tá a dé bá tá a yá ti kó wọn bàbí sórí tábìlì mi àwọn ṣe justice sí. lákọ̀ọ́kọ́ náà àwọn ìròyìn tòní ẹja dé ọ̀dọ̀ El-Rufai ti ganu sí máìkì ó ti sọ̀rọ̀ tó pọ̀ nífà tó tabá ojú ó tabá mú àsántí ẹ̀ tí ló ń ṣe àwọn rìsáàkì kọ̀ọ̀kan politically ó ti wá jẹ́ wa lábọ̀ ó ní ààrẹ Tinubu ó ní àwọn èèyàn ti kọ̀ wọ́n ó ní wọ́n ti di ẹni ẹ̀kọ́ lẹ́nu rẹ̀ ó ní bẹ́ẹ̀ ní ọlọ́wọ́n Nàìjíríà ti kọ̀ wọ́n pé kò sí nǹkan kan tán lè dà ó ní ìdídẹ́ ṣe rí tóun sá kiri from one place to the other from one angle to another angle ni wípé òun mọ̀ pé òun ṣe àwọn ọmọ Nàìjíríà pòun wà lára àwọn tó kó báyìí mo ló ti ẹ̀dá àwọn òṣèré tíátà nìkan la rò pé wọ́n máa jáde pé bóyá ẹ̀rí ọkàn ó jẹ́ àṣẹ ó ń jẹ́ àwọn politician náà ṣùgbọ́n ẹ̀rí ọkàn ti ń jẹ́ àwọn politician wọ́n tún fẹ́ fi mú yín ni o wọ́n ń jọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ yín ni o ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbé ọ̀rọ̀ politics tì náà ẹ jẹ́ àkọ́kọ́ fi
inú tiwa wa tá kì í ṣe politician ẹ jẹ́ ká gbọ́ bí ẹni wípé à ń gbọ́rọ̀ lẹ́nu nǹkan nu wa tá a bá ti wá gbọ́rọ̀ ẹnu mo mọ̀ pé ẹ ti mọ̀ retí pé ó ètò ààrẹ Tinubu ni torí pé wọ́n fi ṣiṣẹ́ ẹ correct ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbé picture politics kúrò nínú ìròyìn tẹ́ fẹ́ gbọ́ yìí ìròyìn ti El-Rufai bá a bá dénú àkójọpọ̀ ìròyìn ẹ kọ́kọ́ gbàgbé pé El-Rufai jẹ́ politician àṣírí tiẹ̀ náà tó òun náà ó náà sáwọn nǹkan kan o pẹ̀lú oníròyìn àtẹni tó fi ọ̀rọ̀ wa lẹ́nu wò níbi tó ti ń jọ ń jòkó ọ̀rọ̀ síra wọn ìyẹn ń ju àwọn ọ̀rọ̀ kan sí wípé àṣebíwọ̀ náà lọ́wọ́ nínú àwọn tí wọ́n yan ààrẹ Tinubu kó tiẹ̀ tó dípá ààrẹ Tinubu dórí oyè gbogbo alamọ̀ pé ọmọ Buhari ni òun náà sì làmọ́lẹ̀ ó ní Buharist lòun ọmọ Buhari lòun Buhari tó wá sọ pé bàbá rẹ̀ politically Buhari kó bá jó kó bá imú náà ọ̀rọ̀ Buhari tó jẹ́ bàbá rẹ̀ àti ààrẹ Tinubu yìí ó dàbí ọ̀rọ̀ fry pan on top of fire ni ọmọ Nàìjíríà ló wà nínú méjèèjì ẹ ń bá wà nínú fry pan inú iná náà ló wà torí orí iná ni fry pan wà ó kàn jẹ́ wípé kò sí inú iná directly ni ṣùgbọ́n òun náà wá ń sọ ní ìsìn wípé in fact òun gbà wípé Buhari is a fry pan mo ní agbádá gbígbóná tó fi ń dín gúgúrú ó ní yes ṣùgbọ́n dọ́bẹ́ ni pé wọ́n ti wá da gúgúrú yẹn sínú iná báyìí ó ti jóná ráúráú mo ní gúgúrú náà àwọn jóná lórí fry pan ó ní téèyàn bá tètè gbé kúrò mẹ́ ó ní kò ní jóná mo ní ó dá àgbà ò láàyè ó sọ̀rọ̀ ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ bá ti gbọ́rọ̀ rẹ̀ tán àṣẹ̀wà fi picture politics àṣẹ̀wà fi wò ẹ wà rí yàtọ̀ à ń bọ̀ mẹ́ ó sọ gbẹgẹdẹ ọ̀rọ̀ sí ààrẹ Tinubu at a time ó ní that guy mo láàrẹ Tinubu náà ní that guy mo láà ń bọ̀ ń bẹ̀ tóró náà sọ̀rọ̀ bíi áńgẹ́lì ní ìsìn gbogbo alásìmọ̀ antecedent gbogbo wọn ṣùgbọ́n ẹ má ti kọ́kọ́ lo antecedent ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ̀nà àwọn ọ̀rọ̀ kan tóró tó jáwá sáwọn nǹkan kan àwọn òótọ́ kan nípa bó ṣe náwó à ń bọ̀ ń bẹ̀ ẹ̀dùn ní gbogbo wọn ẹ̀dùn jalè òbúrú lọ ó rẹ̀ lẹ́ẹ̀kejì ibẹ̀ látànà táàrẹ Tinubu ti dárúkọ Alex làwọn ọmọ Nàìjíríà bá gbé orin sẹ́nu Alex o Alex Alex o Alex mo ní àṣẹ Alex o tó kọrin kí wọ́n ní artist Alex o Alex náà dárúkọ lánàá pé ọ̀rẹ́ àwọn ni àwọn jọ lọ school roommate àwọn ni mo sọ fún yín pé ọmọ Nàìjíríà bàbá ńlá FBI ni wọ́n túlétúlé tọwọ́ bòkú lójú mọ bí ọbẹ̀ gbẹ́dùn wọ́n ti wọ every nooks and cranny gbogbo kọ́nà gbogbo ihò gbogbo kọ̀rọ̀ náà ti wọ̀ lọ wọ́n wá lọ wá gbogbo history Alex jáde ẹ fẹ́ gbọ́ ìbá sàn ìbá dá ìbá bẹ́tà káàrẹ̀ ẹ̀yìn mọ́ ti mẹ́nubà ọ̀rọ̀ Alex nǹkan tú jáde ń bẹ̀ ìdín ni fọ̀rẹ́ rẹ̀ hàn mí ò bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tí ó jẹ́ ọmọ rere kì í hùwà kíwà nígbà tí wọ́n tú gbogbo history Alex jáde wọ́n sọ iye ọmọ ọdún rẹ̀ El-Rufai náà taba ojú taba mú ó wọ inú personal life ààrẹ Tinubu lọ wípé àwọn ò mọ̀ ya wọn àwọn ò mọ̀ iye ọmọ ọdún tán ṣe àwọn tán jọ lọ school dà pé tó bá ní kò ń dárúkọ school ní ìsìn kò ń produce èèyàn márùn tán jọ lọ school láti primary dé kìíní òun máa produce ẹ̀ pé nígbà tẹ́ ẹ bá gba onírọ́ gẹ́gẹ́ bí president mo láwọn ọmọ Nàìjíríà ṣe ẹ̀jogún omi àmọ́ bẹ́ẹ̀ a sọ púpọ̀ lọ́rọ̀ gbogbo ìwádìí tán ṣe online gbogbo tán wá jáde nípa Alex àsántí ẹ̀ tí mú rí ń Congo àṣé nígbà tán calculate iye ọmọ ọdún ẹ̀ wọ́n ní kò jọ nígbà tán wo gbogbo school tó lọ wọ́n láwọn ò rí University of Chicago ń bẹ agún sí gbòmí ẹgbà láàyè kìíní orí mi ò mọ̀ dí ṣé èèyàn kan ní ti ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ Chicago yìí ní tẹ́ mọ̀ pé ẹ ń fi nǹkan bo nǹkan tẹ́ ẹ̀ tún wá lọ mẹ́nuba roommate àná náà sọ wípé àwọn ò jẹ́ kí fámì kó wà sẹ́sì àwọn èèyàn láwọn àgbàlagbà ni mo náà tán wà á dàgbà tó náà ni ṣùgbọ́n àmọ́ èjì wọn nínú èjì tán fílẹ̀ wọn tí dàgbà mo ní kó síbẹ̀ ṣe bò tó àdè tó bá ti tó sàtẹ̀yìn bá ti dàgbà débì kan kì í ṣe àìsàn pé àìsàn sí òun gbé pamọ́ àrùn àgbàlagbà ni ọjọ́ wo ni Trump ti mọ̀ sí galegale ọjọ́ wo lòun náà ṣubú nígbà tó fẹ́ gun orí plane tó ra fẹsẹ̀ yẹ àgbàlagbà ti dé àwọn bọ̀ ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Alex o ń tán bá lọ tán bá bọ̀ àmùwà fún yín lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ̀ tán àdé studio níbi tí ìjọba Nàìjíríà ti ń fèsì lórí ọ̀rọ̀ tí Amẹ́ríkà sọ lánàá wípé
káwọn ọmọ citizens àwọn tó wà ní Nàìjíríà kan ṣọ́ra wọn, kán mọ́ rí ibi báyìí, kán mọ́ rìn sí ibi báyìí, kán mọ́ lọ ibi báyìí, kán mọ́ lọ ibi báyìí. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà ti wá fèsì o. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbóhùn sókè, wọ́n ní ti FCT o, ìyẹn Àbújá, wọ́n ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfà ìdùn ọbẹ̀, kò séwu lóko lóńgẹ́ pé lóńgẹ́ gan fúnra rẹ̀, ewu ni o. Mo wá ń béèrè lọ́wọ́ Minister of Information àti Minister of Foreign Affairs, mo ní sí Àbújá nìkan Nàìjíríà wà ní, nígbà tí USA sọ wípé ẹ mọ́ rìn síbi ẹ mọ́, sí Àbújá nìkan ni military base wà Nàìjíríà, sí Àbújá nìkan ni gbogbo ilé ìjọba wà ní, wọ́n ní ẹ̀kọ́ta pọ̀ ń bẹ̀, wọ́n nítorí ẹ̀ làwọn ṣe ń ṣe agbẹnusọ, àti wípé Àbújá ló represent Nàìjíríà outside the world. Mo lè kò ń kọ́ ẹ mọ́ mẹ́ẹ̀ẹ́nu ọ̀rọ̀ mi tí dandan ní kí ẹ sáré sọ̀rọ̀ ni, torí pé USA sọ̀rọ̀ yìí náà sáré fẹ́, ṣùgbọ́n ibẹ̀ ni dádì kan tán ti ṣe olórí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS mọ́ sí rọra já wa ń tàn mọ́nu pé ká mọ́ sọ̀rọ̀ pé àwọn ọmọ táwọn ó sọ báwọn ó sì dá sí wọ́n bá gba máìkì lọ́wọ́ wa, mo bá ní káàyà tan amplifier sí kóhùn wọn lè dùn bẹ́ẹ̀ mú wọn wá sọ púpọ̀ lọ́rọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n fi ẹ̀gbẹ́ ẹ̀kẹ́ báyìí wọ́n fi sọ ìmọ̀ràn tiwọn lórí ọ̀rọ̀ state police, wọ́n láwọn fọwọ́ sí. àbọ̀ ń bẹ́ àmú wa fún yín lẹ́kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ìròyìn náà ni. bárakùn ń bẹ̀ tán á wà sáré dé ìròyìn kan tá a mú wá fún yín jẹta nípa adájọ́ kan ní Bayelsa tí wọ́n jí gbé lọ, tá a sọ wípé ìmúra àwọn tí wọ́n jí gbé àfi fọ́nrán ìrìn àmú padà bọ̀. update ti wà lórí ẹ̀, update tó ní agbára ni o. àwọn ajínigbé ni o, mo ní adájọ́ ilé ẹjọ́ high court àfààyè gba kíní ẹ̀ ní ìsìn àsọlé ra búrẹ́dì ni ní eatery kan tán ló wà ní Yenagoa, wọ́n ní is a well known eatery, wọ́n sọ kó wọlé ìgbà tí ń padà bọ̀ ó ti kó búrẹ́dì dání, òun àtàwọn ọmọ rẹ̀ obìnrin méjì wọ́n wà nínú mọ́tò, wọ́n ṣe wọ́ jáde nù. ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀ tó jọ update, wọ́n ní fóònù ẹ̀ jábọ́, àwọn ajínigbé ò mọ̀, káàdì ATM gbogbo ẹ̀ jábọ́, àwọn ajínigbé ò mọ̀. ńgbà tí ẹni tó rìkọ́ọ̀dù yẹn á tún play kẹlẹ̀ rántí, ńgbà tí ẹni tó rìkọ́ọ̀dù yẹn tí àwọn wèrè yóò fi lọ àtẹ̀ntàn wá kún pápámọ́ra tán jí gbé ní Nàìjíríà náà ti ń jíyàn bíbá òdìdí adájọ́, wọ́n bá rí wípé fóònù mẹ́ta ló mọ̀ wà lẹ́ ló bá di fóònù ajínigbé, àwọn tó wá jíyàn gbé fóònù wọn náà jábọ́. Ọlọ́run ló mọ bọ́n ṣe máa káwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀ báyìí, ẹ̀rù wá ń bà àwọn èèyàn wípé ó ṣe é ṣe kán pamọ́ yìí o, torí wọ́n mọ̀ pàṣírí àwọn ti tú, wọ́n lè fìbínú pa pé kàkà kíkú mọ́ jẹ́ sìsì kó fi ṣàwàdànù, àyà ni wọ́n lè mọ́ pa pé wọ́n lè mọ́ bá negotiate bẹ́ẹ̀ yẹn, tó lọ láti gbà tán ti jí báyìí àwọn tí kànṣẹ́ bí wọn kàn sára kí èlò lẹ fẹ́ kẹ́ ẹ bá wa túlẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé tán bá túlẹ̀ tán táwọn gba ransom àṣírí ti tú. ibo wá làwọn fóònù ìwà àtàwọn ẹsibítì wọ́n lẹ́ni yẹn kó lé àwọn ọlọ́pàá lọ, mú ní àṣàǹgbà fún àyà ní kí ló dé, àwọn amòfin àwọn ọlọ́pàá náà kó lé lọ́wọ́, àwọn náà ni agbófinró. mo ní mo ti gbàgbé ẹ̀rù ló bá mi, mo rò pé àwọn abductors àwọn ajínigbé náà tó kó lé lọ́wọ́ padà ni. ó ní ṣe bẹ́ẹ̀ gbọ́ tó láwọn police náà kó lé lọ́wọ́, ó lẹ́rù ń bà mí àyà, ó ní kí ni ń bẹ̀rù, kí ni ń bà mí lẹ́rù, mo ní kò sí sọ wájú kámẹ́rà police sàdánkátà yìí. ẹgbọ́n ojú wo lẹ́yìn fi ń wo ẹjọ́ yìí, ẹ jẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́ ròyìn náà, ẹ mọ́ ti ròjì náà bá a bá dénú àkójọpọ̀ ròyìn àjọ mójú ajé kò ní sọ, ó jẹ́ sọ ara rẹ̀ gàlígàlí rẹ̀ Nàìjíríà kò sẹ́ni tó ní wọ́n gbé Nàìjíríà sórí o, àwa ti gbọ́n ní ìsìn òmìnira làwa ń tẹ̀lé ń tààràtààrà, gbogbo tí sì ń ṣẹlẹ̀ yìí a ti kìlọ̀ fáwọn tí ń ṣẹlẹ̀ sí kí Nàìjíríà tó happen sí wọn. bẹ́ẹ̀ náà ni ó tún fi archive àkọọ́lẹ̀ lẹ̀ wípé òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ, àwa làwa ń di òótọ́. ó dìde adájọ́ ní máa dájọ́ ọkú fún àwọn ajínigbé o, ajínigbé ti wá ó fẹ́ dájọ́ ọkú fún báyìí, ṣé òun gan ti gba ọjọ́ ọkú rẹ̀ báyìí? kọ́sàmọ́ tó ọta àbọ̀ sí ń dìbí ti ọ̀jájú ọ̀jájú ni ó wá gbọ́ mi yọ̀mọ̀ ní kí ló ń fi ṣe wọ́bọ̀ yìí. ó dá o, ẹjẹ́ asúnwájú o, ẹjẹ́ wá dé ọ̀dọ̀ àwọn olóṣèlú yìí. ànàná jáde àwọn El-Rufai kanú wọn náà nù tán ní àwọn ti dá ẹgbẹ́ àdàlẹ̀ new political party tán ní tí INEC ò bá ṣe kinní kan tí INEC ò bá ṣe kinní kan àwọn ò gbéná wojú wọn. lábá jí láàárọ̀ ìgbà tá a máa jí kọ̀másí ládébá láàárọ̀ kùtùkùtù. ìpolówó ọjà
táwọn ṣe 1 minute fídíò yẹn ibi irú eléyìí tán ṣe Fábíọ́lá ń gbà náà wípé MKO is our man o, MKO is our man o, make una vote for am o, is our man o, na him go make everything better o, is our man o, SDP is our party mo lè kọ́nu o wọn náà ti wá lọ sí kan jáde mo ní mi ò rí irú advert rí a lè lò ṣùgbọ́n a fi fọ́nrán ẹ̀ hàn yín àwọn youth náà ló pé ṣé wọ́n wá ń sọ nípa pé bọ́n ṣe lọ sí INEC bí INEC ṣe ń fà wọ́n pa INEC ti wá sọ̀rọ̀ àṣírí ti tú tẹ́ ẹ bá rí kọkúkọ tán kọ wọ́n fẹ́ lọ sí registration wọ́n ṣe mistake wọ́n fẹ́ kọ INEC wọ́n kọ nǹkan mi à ń bọ̀ ń bẹ́ o náà tó fẹ́ wá tún ẹ̀rọ wọ́n fẹ́ wá pa àṣìṣe táàrẹ Tinubu wọ́n fẹ́ wá yọ ẹ̀yìn ọmọ Nàìjíríà nú àṣìṣe wọ́n fẹ́ wá yọ ẹ̀yìn ọmọ Nàìjíríà nú àṣìṣe àwọn náà ti ń ṣàṣìṣe bá a bá kú òun bẹ̀ tán ẹjẹ́ àdọ́dọ̀ ìyàwó ààrẹ o àwọn náà ganu sí máìkì wọ́n gbẹ́nu sókè wọ́n gba ilé ìgbìmọ̀ asòfin ẹ̀sìn mọ̀ pé sẹ́nítọ̀ làwọn náà kan tó di ìyàwó ààrẹ mú ní kálẹ̀ mi ni mi ò ní fi ipò sẹ́nítọ̀ lẹ̀ nítorí pé mo fẹ́ wá ṣe first lady tó yẹ pé wọ́n ní wọn recognize ẹ̀ nínú constitution tó yẹ kẹ́ra mọ́ ṣe sínétọ̀ yín lọ jẹ́jẹ́ wọ́n lé ní kẹ́ mọ́ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí first lady nígbà tí ì ṣe pé ọ́fíìsì first lady wà ebi àwọn project pẹ̀pẹ̀pẹ̀lẹ́ mọ̀ ṣe ààrẹ Tinubu náà sì ti sọ wọ́n ní kò sí ti jẹ́ first lady pé àwọn ọmọ kówó kan lé first lady lọ́wọ́ ẹ̀sìn mọ̀ nígbà kan náà ìyàwó ààrẹ sọ wípé wọ́n ní àmọ́ àwọn ti lómi nínú kójò tó rọ olówó làwọn kan tó dórí oyè ẹ mọ́ fojú òtòṣì wà àwọn ẹ mọ́ rò pé àwọn wá kówó yín jẹ́ o àwọn ò sí náà àwọn tó lè kówó Nàìjíríà jẹ́ àwọn yóò bámúbámú ebi ò pa kankan nú àwọn fẹ́ fowó àwọn gan ràn yín lọ́wọ́ ni ṣùgbọ́n ń jọ bí ẹni wípé wọ́n ti dé ìkóríta tí wọ́n ti fẹ́ ná owó wọn mọ́ personal money wọn náà wà ń béèrè lọ́wọ́ ìgbìmọ̀ asòfin wọ́n wá ń béèrè lọ́wọ́ ilé-ìgbìmọ̀ asòfin pé sẹ́lẹ̀ ẹ̀rá àwọn ọdún méjì rè tán ti bẹ̀rẹ̀ kínní ní ìdí owó project pọ̀ ńlẹ̀ fáwọn obìnrin Nàìjíríà pé ó ń jọ bẹ́ẹ̀ ni wípé kòwó fáwọn o àwọn náà wàá gbowó mu ní n tó mú ọ́fíìsì first lady lọ ilé-ìgbìmọ̀ asòfin tán sọ òwe tán ń pa àròkò tán ń pa náà ni wípé office of the first lady ti wà kán máa fi personal money wọn náà kán máa fi ràn ọmọ Nàìjíríà lọ́wọ́ lóun ló gbé wọn dépò ebi ọjọ́ wo náà lọ fẹ̀ 1 billion kọ́ la gbọ́ pé wọ́n fún wọn ní University of Ife 1 billion naira àwa àmọ́ bóyá ìjọba ló san wọn sọ fún wa bóyá personal money wọn ni kán mọ́ fi personal money wọn sí Ọlọ́run ó dì fún wọn wọn lè rárá wọn náà fẹ́ mọ́ gba owó báyìí àmúbọ̀ ibi tó ti sọ lónìí náà ni kò ní dọ́là first lady ló sọ bẹ́ẹ̀ àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa o bí àfikún bá wà àjòmọ́ nínú àkójọpọ̀ ìròyìn kátókò náà àkórí ìròyìn ẹjẹ́ àfẹlẹ́ ìkún o eléyìí táwọn fi kún náà ní ọ̀rọ̀ ti Oòni of Ife Oòni of Ife ti gbóhùn sókè wọ́n ní ajíṣẹ́ fún yín o lórí ọ̀rọ̀ measles àbí ká lónú abala lérèfé ni àbí ká lónú abala sáná wọlé ẹjẹ́ lónú abala sáná wọlé ẹjẹ́ àlógbò àwọn ilé ìnú abala sáná wọlé a ṣe pápápá níbi àwọn bàbá sọ̀nà àní rí báyìí lọ́nu àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ àwọlé sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sáná wọlé yẹ sí cheese ẹ múra mi lẹ ó yẹ kẹ tí mo múra ẹ mọ àwọn ìyá fọ́tò yá mi anáhùn súdà yá mi kìnnìdà yá mi moróhun yá mi moróhun ẹ bọ́ wájú ọmọ ẹ̀mí inú ẹ̀mí ni mọ̀ mi mọ̀ wà sáà ni ẹmọ́jà kan fi gèlè yẹn ẹ sì gèlè yín dáadáa yá mi riskat salamu alaikum ó yá owó ojú kìíní jáde ta ló sápamọ́ ń bẹ̀ òun wà sójú ń tì ní ẹ̀yìn tẹ́ wà photogenic mọ́ mi òdúmọ́sù ẹ bọ́ sí apá bíjà ẹ̀yin bàbá ó dẹ̀ ẹ̀yin ẹ̀tòsí ẹ̀yin ọkùnrin ní àbíkáyà tí yín lọ́tọ̀ ẹ̀já kó àpọ̀káyà lè pàkàmù tí yà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ayọ̀ ló bá dé lórí ìkànnì yìí o òmìnira ìtumọ̀ òmìnira nù tó bá ti ń yọ̀ tọ́lọ́run ti ń fayọ̀ kún gbogbo nǹkan ó ti lómìnira kékeré ni ilé ìtòkù Ọlọ́run ó sì gbà nǹkan míì tọ́lọ́run ò fẹ́ sí fún ọ̀gán ó bá ti rí tó ń rẹ́rìn yóò kàn wọ́n wọ́n kí ló ṣe wọ́n mọ̀ ẹ́ àdẹ̀mú lé ẹ lọ́wọ́ kò jù bá náà lọ alákọ̀ọ́kọ́ nù abala ti sáná wọlé tó ní ẹjẹ́ àdòǹdò níbi tá a ti gbọ́ tí àwọn èèyàn ń pariwo wípé kí ló dé tí ayédá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn tó lọ wó ṣọ́ọ̀ṣì kan ẹran ti chọ́ọ̀chì ní Ọ̀wọ̀ gangan l'Ondo State chọ́ọ̀chì kan tán ní àwọn Fúlàní àwọn agbébọn pa àwọn èèyàn sí gbà yẹn wọ́n wá kọ́ memorial park kan sí ojúde wọ́n ní kò jìnnà sí ọ̀dọ̀ ọba wọ́n ní kò jìnnà sí ààfin ọba Ọ̀wọ̀
wọ́n ti ń rìmẹ́mbà àwọn èèyàn, wọ́n ti ń ṣe mẹ́mórì, bóyá wọ́n gbé fúláwà lọ bẹ̀ àmọ́ mímọ̀ bóyá ń lo fúláwà Nàìjíríà, wọ́n ṣàti mọ́ fi bẹ̀ ṣe mẹ́mórì. Wọ́n ní sáà dédé ni ọba dé àtàwọn aráàlú Ọ̀wọ̀ wípé rárá àwọn ò fẹ́ o, èèwọ̀ ni, tàbú ni, pé bọ́ọ̀ bá ṣe ń wọlé tán jáde sáàfin wọn gbọ́dọ̀ mọ́ fojú rí ìtẹ́kù Mubalang. Wọ́n pè nìkan mẹ́móríà nígbà tí ìṣe pé ibẹ̀ náà sin àwọn ará bí ìṣe wọ́n ṣe ń lo òyìnbó náà nù. Ẹ̀kan lé dédé ríbi kan lára agi tàbí ní spọ́ọ̀tì kan ẹ̀kan rí fúláwà, ìmí ìgbà wọn máa ń ṣe eré síbẹ̀, ìmí wọn máa ń ṣe káàfù kankan síbẹ̀ fún mẹ́móríà tó máa kọ àkọlé síbẹ̀. Kò túmọ̀ sí wípé wọ́n pààyàn síbẹ̀, tó bá ti jẹ́ pé ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ìyẹn lèmi ń béèrè báyìí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀dà, ṣé ibi tán kọ́ kìnìyàn sí gangan ló ti ṣẹlẹ̀ àbọ̀ tó fi ṣe politics? Torí mo gbọ́ pé wọ́n fi kìnìyàn náà ṣe politics, pé àwọn kan ló kọ́ kìnìyàn nìkan pé kán tó gbà pé ibẹ̀ yẹn gan-an máa kọ́ sí, wọ́n ló ní agbára. Mo níṣẹ́ wá fẹ́ pa ìrántí àwọn tó sùn, àwọn olódodo tí wọ́n kàn rí kú inú ṣọ́ọ̀ṣì nígbà tí ìṣe pé wọ́n sì yàn bẹ́ẹ̀. Kábíyèsí wọ́n ní èèwọ̀ ni o, kábíyèsí lé èèwọ̀ ni, àwọn ò lè máa jáde inú ààfin, àti wípé báwọn bá ṣe ń jáde táwọn rí ìmọ̀ wọn mú bànújẹ́ ọkàn báwọn. Ẹgbẹ́ ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ kì í ṣẹlẹ̀ lọ́wọ́, wọ́n sàní ayédátiwa ó ti rèé wò báyìí o, àwa àwọn ibi tó fẹ́ kọ sí ìyún ní fa wuyewuye tí ń fa àríyànjiyàn ní Ọ̀wọ̀, táwọn kan ní bẹ́ẹ̀ ni àwọn kan ní bẹ́ẹ̀ kọ́. Mo lè mi ò mọ̀ tó jẹ́ tàbú ń bẹ́ o, ó bá ti jẹ́ pé kọ́jọ̀ sọ pé tàbú ni, ṣùgbọ́n kí ni kọ́jọ̀ ń wò kán tó kọ, kì í mọ̀ sọdún kan kì í sọdún méjì láyé ìgbà àti gómìnà kìnnìmọ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn tó wá ní ayédátiwa fẹ́ ba gbogbo ohun tí gómìnà àná tó fi ilẹ̀ wọn ló fẹ́ bàjẹ́ ni. Ìyẹn Rótìmí Akérédolú wọ́n ní gbogbo lẹ́gẹ̀sì ẹ̀ ló fẹ́ bàjẹ́. Mo ní bó lẹ ṣe ń sọ báyìí náà nígbà tán rí bó fẹ́ dàríyànjiyàn lẹ̀ wọ́n bá ti jẹ́ kán máa sun náà ni. Ṣùgbọ́n wọ́n ti waste owó báyìí torí edifice yẹn ní agbára. Ẹ jẹ́ àwòbọ́n ṣe wo bá a bá para rẹ̀ ká mọ̀ tẹ̀wájú náà ròyìn. I told you there is no development without sacrifice. I must confess to you that the government decided that this thing has no economic value to our kingdom. They said they needed to pull it down so that another world-class shopping complex will be erected therein. The dexterity of our amiable Governor Orimison Ayedatiwa, who is a caring heart governor, who said that something has no economic value. Yes, economic value, that is in English. Ó dá o ẹ̀ka àpapàdé náà lẹ́tí rí bọ́n ṣe wó yẹn o, ṣùgbọ́n àwọn yẹn ti wá ń pariwo lé wọn lórí pé kán tún kọ́ dáadáa o, àmọ́ retí àbọ̀ rẹ̀ wọ́n bá tún kọ́ dáadáa ibi tán fẹ́ kọ́ sí. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ bẹ́ẹ̀ bá ní ẹ̀rí mi lọ́wọ́ ẹ fi fún wa ká lè fi ẹnu sí, ẹ fi fact sí o, ẹ fi receipt ẹ̀ sí. Ẹ bá ní ẹ̀rí wípé wọ́n play politics pẹ̀lú ẹ̀ ní ẹ jẹ́ á mọ̀. Ní báyìí ẹ jẹ́ á wá dé ìjà tí ń lọ láàrin Israel àti Iran. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́ngbà alẹ́ ó fi mọ́ láàárọ̀ yìí lẹ́yìn ìgbà tí Iran náà ju àwọn àdó olóró kan sí military base USA ní Qatar. Ẹ̀wọ̀n pé wọ́n jìnnà síra wọn. Qatar tá à ń sọ iná Middle East náà wà. USA ò sáàdà àwọn lóhùn wọn ń wò wípé ẹ ṣáà ti ju tẹ́ fẹ́ jọ ẹ̀yin náà ti retaliate nù. Wọ́n ní ṣùgbọ́n wọ́n ń ju àdó olóró sínú Israel. Ṣùgbọ́n pápápá ní a tún ti gbọ́ tí Trump lóhun ti fẹnu sí, òun ti bọ́n sọ̀rọ̀ pé wọ́n ti ṣe ceasefire, wọ́n ti dáwọ́ ogun dúró ná. Inú wa bá ń dùn láyọ̀ wa bá ń kún. Sàdédé la tún gbọ́ tán ní Israel tún lè tọ́jà mú ní Israel gan-an. Ṣé tí ń gan òpò jù báyìí? Ní Israel wọ́n bá tún ní wọ́n ń gbẹ̀yìn ju àwọn nǹkan kan àdó olóró sáwọn wípé Trump wá mú àwọn àtìláwí ilẹ̀ wò, ìwọ ni ó kápá wọn wò, wá fòkùn sí wọn lọ́rùn. Níbi tó ti ń gbọ́ ni kó o ti sọ fún wọn, tẹ bọ́tìn wọn níbi tó ti ń gbọ́ o. Àwọn ó ṣe wèrè. Èmi ti mọ̀ pé Iran lè sáré gbọ́rọ̀ bẹ́ẹ̀. Inú bá bí Trump pé
tó ń sẹ́ kúrò láàrin yín tó ń sẹ́ bá yín sọ̀rọ̀ tán ẹ máa ju àdó olóró sí ọ̀dọ̀ náà àwọn náà sì ju àdó pẹ́ pọ́sẹ̀ máa ṣe diplomacy kì nínú mọ̀ ní ọmọdé òmòwé ń pè lówe àwọn bàbá wa ní ẹja òwe sápọ̀ ọ̀tún ẹjọ́ òwe sápọ̀ òsì ẹ fi òwe àtòwe hàn ọmọdé lórí ọ̀rọ̀ diplomacy ọ̀rọ̀ ogun wọ́n mọ̀ bọ́n dá sí ní tó wà lẹ́yìn ẹ̀fà ó jòjé lọ ń tẹ òpòdógún lẹ̀ àwọn kan lọ́rọ̀ ẹ̀sìn ó ju bẹ́ẹ̀ lọ diplomacy àárín wọn ogun tẹ́ rò pé yóò last him wọ́n ti ṣe wọ́n ti mú tójú wọn kó mẹ́ni tí Trump fẹ́ ṣe ló ti ṣe òun kò fẹ́ kí ogun ti bẹ̀bẹ̀ ẹlẹ́ bẹ́ẹ̀ náà la gbọ́ pé àwọn China náà ti gbogbo ṣíìpù wọn wọ́ṣíìpù wọn sórí omi wọn náà rí ìgbèjà Iran bẹ́ẹ̀ náà ni ti Putin náà ní ẹ̀yìn ó ti rẹ̀ pé Putin ó ti ń rẹ òun díẹ̀ torí òun nídìí kan ogun láti fi kojú Ukraine so ìwọ̀n bá ní tiẹ̀ ń bẹ̀ ṣùgbọ́n China ní àwọn dúró gbagbagba ti Iran ìyún ló fàtà lérò wípé Trump náà ṣe sáré pè fún ceasefire wọ́n sì dá lóhùn kí ló wá dé tí Israel tún gbẹ̀yìn ìbẹ̀bọ̀jẹ́ ẹ kìlọ̀ fún Israel o ẹ kìlọ̀ fún brotherhood ẹ já kó ń bẹ́ ẹjá tẹ̀wájú nù abala ti sáná wọlé ibo la ń lọ ní ìsìn ẹjá dé àbọ̀ wádìí kan tó jáde o níbi tí wọ́n ti sọ wípé Nigeria Army pé ipò kẹta ni wọ́n gbé o nínú most powerful military force ní Africa ipò kẹta ìyẹn Global Military Strength Index àwọn náà ṣe release ẹ̀ lánàá òde yìí mo ní mi ò tẹ̀wọ̀n pé Nàìjíríà lè gbépò kẹta ó kàn ní ibi tó yín létí ní wọn láwọn ológun yín try o mo ní tẹ́lẹ̀ àwa náà mọ̀ wípé ológun Nàìjíríà ń gbìyànjú ṣùgbọ́n ẹ̀dùn wọn ó ti di arinlẹ̀ báyìí ẹ̀yin náà gbọ́ sórí ẹ̀dùn la fi wọlé lónìí torí ẹ̀dùn jalè owó rò ló sì lóhùn ò ní lówó ó lóhùn ò ní sanwó fá wọ́n dáwó fún ẹyọ owó méje ẹ̀dùn kò ó jápa ó lóhùn ó mọ̀ gbórí igi ṣùgbọ́n ẹ̀dùn Nàìjíríà ó ti di ẹ̀dùn àrìnlẹ̀ ẹjá pò ń bẹ̀ kàtẹ́ ìwájú náà abala sáná wọlé ibo là ń lọ nínú ìròyìn sáná wọlé báyìí ẹjá dé orílẹ̀-èdè Faransé níbi tá a ti gbọ́ tán sọ wípé nínú festival kan music festival wọ́n ní àwọn bíi 140 náà farare lọ lé mú ní kí ló dé sọ́tún yìnbọn bẹ̀rẹ̀ wọ́n ní wọn yìnbọn o wọ́n ní ṣùgbọ́n wọn mọ̀ bí tí èèyàn kan ti wá àwọn kan wọ́n kàn fi píìnì nídù abẹ́rẹ́ ọkìnrin wọ́n kàn fi gún àwọn èèyàn ní mo ní lẹ́sùn lọ sí music festival wọ́n wá ń fa abẹ́rẹ́ gún wọn ṣé ìsabẹ́rẹ́ tán ti infect pẹ̀lú HIV àbí abẹ́rẹ́ tó yẹ pé wọ́n ti fi nǹkan míì sí bóyá ogun olóró wọ́n sá ti kó ogun wọn lọ hospital báyìí ṣùgbọ́n wọ́n ní wọ́n feel sick lẹ́yìn ìgbà tí wọ́n fa abẹ́rẹ́ gún wọn tán ní gbogbo àwọn 140 tọ́rọ̀ yẹn kàn wọ́n bá gba sample lára wọn ló bá di laboratory wípé ẹ̀rẹ̀ ẹyẹ ẹ̀jẹ̀ wọn wò ẹyẹ omi ara wọn wò ẹyẹ iṣan wọn wò ẹyẹ ogbó ara wọn wò kí ló ṣẹlẹ̀ tá a ní àwọn tó fi abẹ́rẹ́ gún wọn sán ti mú ẹni tọ̀ wọ́n ní wọn tí mú o tá a wá ní ó wà ń di kí náà fẹ́ achieve gangan wọ́n ní bí èsì sample bá ti jáde àwọn òjì àgbọ̀ ọmọlémi òrìrú eléyìí kí lẹ́sùn lọ pàtí àwọn náà lẹ́rí tán sá lọ kì í ṣe pé wọ́n yìnbọn ń bẹ̀ kì í ṣe pé bóyá wọ́n mú àdàdá ní ṣùgbọ́n kéèyàn mú pin nǹkan kan wà ń bẹ̀ kó má jẹ́ pé wọ́n tó fẹ́ kó fáírọ́ọ̀sì kan síta kó má jẹ́ pé wọ́n tó fẹ́ dà nǹkan kan síta pé bẹ́ẹ̀ bá ti fi sára àwọn èèyàn wọ́n bá ti fara kàn yàn báyìí ó tànù o kọ́ lọ́n jẹ́ ká paka o lẹ́yìn ìgbà tí wọ́n bá rí n tó ṣẹlẹ̀ gangan à ń retí àbọ̀ torí wọ́n ní wọ́n sì wà láàbù tá a bá kú òun bẹ̀ tán á wà dépò níbi tá a ti gbọ́ tí wọ́n ní wọ́n ń wó àwọn ilé kan àwọn shanties àwọn tí ń kọ́ ilé onígi káàkiri ẹ̀gbẹ́ títì àwọn kan tán kàn mú àdúgbò kan tán bẹ̀rẹ̀ sí kọ́lé síbẹ̀ bóyá lórí omi wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní wó wọ́n láwọn ò fààyè gba anybody mọ́ gbẹ́ni tí ó bá gbé lẹ́kọ̀ọ́ wọ́n ní rè wá owó tó jọjú tó lè fi gbalé wọ́n ní ilé vacancy ilé pọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ní ẹ̀rì ìgbàlẹ̀ àwọn òfẹ́ kéèyàn kankan máa sun ẹ̀gbẹ́ títì káàkiri nígbà tẹ́ ẹ bá ń sun ẹ̀gbẹ́ títì tẹ́ ẹ bá fẹ́ ṣe gá ẹ fẹ́ tọ̀ ní ní tọ́lẹ́ẹ̀tì ẹ̀gbẹ́ títì lẹ̀ ń sun ó bá kan ilé onígi jù bẹ́ẹ̀ lọ so o fẹ́ kan tọ́lẹ́ẹ̀tì bó o kan tọ́lẹ́ẹ̀tì gan sẹ́gbẹ́ kan so o fẹ́ gbẹ́lẹ̀ ń bẹ̀lẹ̀ ẹ̀gbẹ́ títì ni abẹ́ bíríìjì pé àwọn ọmọ gbogbo yín ṣe máa ń ṣe gá ẹ máa ń lòsò síbì kan kílẹ̀ ò tó mọ́ ni ẹ ti jùgbẹ́ síbì kan ẹ ti ẹ mọ́ bínú yàrá ẹ̀yìn tèmi wọ́n ní nídìí èyí wọ́n ní àwọn ò fààyè gba anybody ní gbogbo àdúgbò kádùúgbò pé oníkálùkù lọ́mọ gbalé àwọn ọmọ Èkó ọ̀ríjínà gangan náà bá yàbò kọmíṣánná Wahab wọ́n kọ́kọ́ kì í pé okú iṣẹ́ o ṣùgbọ́n jọ ẹ ṣiṣẹ́ ìpè o ẹ mọ̀ sí àbọ̀ ọṣẹ́ o gbogbo ibi tí sáǹtì bá wà
ọmọ Yorùbá nìkan kọ́ lẹ́ẹ̀mù kì í sì sí àwọn aráàlú òkè nìkan, gbogbo ibi tí Shanti bá wà irrespective of ẹni tó bá wà níbẹ̀, ẹ mọ̀ sọ fún wa pé ẹ̀ẹ̀nì dé Sáàbò mo ló tiẹ̀ dá Sáàbò tẹ́ ẹ rí yẹn bẹ́ẹ̀ dé Kòròdú kò tiẹ̀ nídìí kẹ́ ẹ dé Kòròdú náà áìláńdì wọn pọ̀ ń bẹ́ẹ̀ wọ́n ìgbálé àwọn àbòkí àwọn Fúlàní àwọn Haúsá wọ́n ìgbálé wọ́n bá jàjà gbàyàn kan sílé kó máa sọ́lé bíi gate man nìsín ẹni tó nílé ẹ kàn yọjú ní òru kìí ṣe lálẹ́ o lóru tẹ́yìn ti lọ sùn ẹ yọjú látòkè ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́nàntì tẹ́ rí ẹ ní sí tẹ́nàntì tẹ́ gbà náà ló náà tún gba tẹ́nàntì wọ́n máa kóra wọn jọ ní gbogbo Shanti pátápátá gbogbo Sáàbò tí wọ́n rè kọ́ ilé onígi sí ẹ̀rẹ̀ wo káà náà mọ̀ gbalé láàrin àwọn aráàlú káwọn èèyàn mọ̀ rí wọn gan pé Àlí rèé Muhammadu rèé Abdulkarim rèé ìyàwó rẹ̀ rèé ọmọ rẹ̀ rèé àdírẹ́sì ibi tí ń gbèrè ẹ bá mọ̀ pé ẹ sì fẹ́ gbà wọ́n láàyè nílẹ̀ Yorùbá tó ráwa ti láwọ̀ ògbọ̀n láàyè kan mọ́ kó angara wọn lọ wá dọ̀ràn báyìí wọ́n náà ẹgbọ́n tí kan sọ pé àwọn ti lò 35 years àwọn òbí àwọn ti lò 35 years níbẹ̀ nù wọ́n wá fẹ́ lé àwọn pé àwọn ò lọ́bì kankan àwọn ò jọ kú síbí ni o wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ wọ́n fagídí mu wọn tí ó bá dúró lẹ́kọ̀ọ́ nù yín ẹgbọ́n tán dálẹ̀ l'Agége àti ẹ̀dùnpẹ́ pé Agége wọ́n ń gbalé ṣùgbọ́n tí ẹ̀ tí wọ́n á kọjá alé gbígbà wọ́n ń ra ilé pa l'Agége àti ilé àti ilẹ̀ wọ́n wá kóra wọn síbẹ̀ inú ọjà wọn náà ń kọ́ nínú ọjà wọn àbí ọjà tán tí ẹ̀ bá Yorùbá gan ṣíà ibi tán bá mú báyìí tán máa mú ilé sí ẹ̀ lè wọ ọbẹ̀ wọ́n máa ń sọ bẹ̀ di agboolé Haúsá ni ẹ bá wa ṣe ẹ̀tọ́ o ẹ jẹ́ kí kinní ìdé gbogbo ọ̀dọ̀ àwọn ẹ jẹ́ kí kinní ìdé gbogbo inú Sáàbò pátápátá táwọn Haúsá ń lò sí o ẹ mọ́ sojú ayé ẹ mọ́ fi ṣe àbùsí o ẹ mọ́ fi fárí apá kan dápá kan sí ẹjá wá kó ń bẹ́ẹ̀ ẹjá wá lọ sí Yewata ní ibi tó ti pa àwọn èèyàn ní Benue àwọn tí wọ́n pa àwọn èèyàn wọ́n ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ federal government pé àwọn tí rí tán kó àwọn ẹ̀ṣọ́ aláàbò wá díẹ̀díẹ̀ ṣùgbọ́n ó ní límìtì ibi táwọn lè dé àwọn ò sì tí ì lè lọ sóko ǹjẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń wá tẹ̀ ń bá wọn kẹ́dùn ṣé kò yẹ kẹ́ ẹ fáwọn ní nǹkan jíjẹ ebi ń pa wọn àwọn ló ń jẹ lọ́wọ́ kíṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣùgbọ́n nígbà táwọn ará bíi máa dé kì í ṣe àwọn èèyàn nìkan náà dáná sun wọ́n dáná sun ibi táwọn store oúnjẹ sí àgbẹ̀ làwọn àwọn ní full basket of the nation gbogbo àfojúsùn ibi táwọn ń kó oúnjẹ sí pé káwọn preserve ẹ̀ wọ́n fi ná sí ẹ sì ń wá ìwà bá wọn kẹ́dùn bó tiẹ̀ jẹ́ wípé ààrẹ ò lè dọ́dọ̀ àwọn wọn ní títí àwọn ò dáa bó tiẹ̀ sowó ẹ fowó ránṣẹ́ sáwọn nǹkan jíjẹ mo ní ẹ bá wọn kẹ́dùn ẹ kìíní kan ẹ ti asáré gbàgbé wọn nù lọ́jọ́ wo sọ́jọ́ wo ẹ bá ń tẹ̀sí lábẹ́ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwọn ará àdúgbò Yewata bóyá wọn á jẹ́ kí fọ́nrán ìdọ́dọ̀ ààrẹ. As we are standing here now, in fact, we are tired. We have nothing to feed ourselves. We need here is security because we cannot go beyond this house. We cannot go beyond this house. If you go beyond this place, you are selling your head. It's now that the security have come small, that they have carried them down, that we can go small. We need food, we need mattress, we need water because all our food, even if they didn't kill you, we put all our food inside that store. So they have burned all. So we don't have anything now. If the government and the organization, if they really want to help, they should come out and help those people who their structures has been damaged. The clinic that we have here is almost gone down because there's no facility there. We don't have something like medical staffs. And even the building there is, in fact, if it is not something that you can look at it, because the old building that is there has already gone. wọ́n lẹ́ káàbọ̀ padà ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ NSA lọ́dọ̀ Nuru Ribadu níbi tó náà ti ganu sí máìkì wípé ọ̀pọ̀lọpọ̀ insecurity ti ń ṣẹlẹ̀ yìí pé poverty ló fà á
ló fa insecurity, òun ló fà tágbésùmọ̀ mi fi pọ̀, òun ló fà tí wọ́n fi ń pa àwọn èèyàn Benue ní Plateau ní Taraba káàkiri pé poverty ni. Mo ní kì í ṣe poverty nìkan, ẹ mọ̀ yìí mọ́ poverty. Wo wá la mọ̀ pé religious wà ń bẹ, jihadist ni á, kì í ṣe poverty nìkan. Gbogbo àwọn tó sì ń yá bọ̀ yìí náà ṣé poverty ló, ebi ọ̀gá ológun CDS náà sọ wípé àwọn èèyàn ń ya wá láti ta, ṣé poverty náà ló lé wọn wá sínú Nàìjíríà? Ẹ sáà tọrọ yóò bá yé yín mọ́. Ẹ wo lórí ọ̀rọ̀ El-Rufai sọ dẹ́ndé ọ̀rọ̀ sí wọn. Ó ní tó mú ààrẹ Tinubu àtàwọn tọ́jọ́ ń ṣe ìjọba tán fi lè sọ fún ọmọ Nàìjíríà wípé ẹ̀rẹ̀ máa dáàbò bora yín. Ó ní kílẹ̀ ẹ̀ ti mọ̀ pé ń tán sọ fún yín ni wípé àwọn ò ní ipá àwọn ti pín láti dáàbò bò yín. Nítorí ẹlẹ́sẹ̀ rí gbogbo èèyàn ṣe ń kú tí ò sí nǹkan kan tán sí lẹ́yìn ìgbà náà. Àfi ká tún gbọ́rọ̀ ìmí pé àwọn kan tún ti kú. N tó dífá tí inú rìbádù tó fi ganu sí máìkì, ó ní poverty ló lead sí insecurity o. Ó ní insecurity in turn, òun ló tún wá dípìn, ó tún jẹ́ kí ó tún wà lẹ́jìn nínú poverty. Mo ní ẹ máa ṣe calculation ọ̀rọ̀ ẹni nǹkan ti dàrú mọ́ yín lójú, ẹ̀sán dọ́gbọ́n ilé ìta àmọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí. Ẹ jẹ́ adínú ìròyìn kìíní là ń lọ inú abala sanáwọlé láti mú wa. Ìròyìn ẹgbẹ́ òṣèlú tuntun, INEC ti dá gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lóhùn pé ẹ ń pariwo síta ẹni INEC ò fẹ́ rẹ́gísítà yín, wọn ò fẹ́ ṣe, wọ́n ní ẹgbẹ́ ìpolówó lẹ̀ ń ṣe kiri. Ẹ bá ń kan rárá fi ìpolówó yẹn sí káwò bó ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan kémi mọ̀ sí atótónu mi lé lórí o. Wọ́n ní wọ́n dá ẹgbẹ́ tuntun sílẹ̀, wọ́n tún ṣe ìpolówó sí i. Ó máa ṣe fún Nàìjíríà mi ò rí irú eléyìí láìsí, kì í ṣe pé bóyá wọ́n sọ pé ẹ wá dìbò fáwọn, wọ́n kàn ń sọ fún yín pé àwọn ti dẹ́gbẹ́ tuntun lẹ̀ ní òkè lè mọ. INEC sá ti dá wọn lóhùn pé àwọn ò rí lẹ́tà wọn o, pé lẹ́tà táwọn rí tó fẹ́ jọ ti wọn wípé wọn àdírẹ́sì ẹ̀ sáwọn, pé n tó wà lórí lẹ́tà yẹn is inc pé kò sí i tí ó fi di INEC. Látàrí èyí ń kọ́ làwọn ń jẹ́ inc mo ló dá abẹ́ INEC làwọn ń jẹ́. Gbogbo ariwo tẹ́ wá lọ ń pa lórí ẹ̀rọ ayélujára alátagbà, INEC ò dá yín lóhùn tí ẹ ti wá ráyé yín ló dé báyìí, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìẹ lẹ́sùn kẹ́ẹ̀kan kọ́ lẹ́tà lásán kẹ́ ní kẹ́ àdírẹ́sì ẹ̀ sí INEC, ẹ lọ àdírẹ́sì ẹ̀ sí INC. Bóun náà sì fẹ́ dá yín lò sáwọn tẹ́ fẹ́ gbójúlé náà rí. Ẹni ìwé náà bá dé ọ̀dọ̀ El-Rufai á sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀ ń gbogbo tó náà sọ. Kódà ẹ mọ̀jà wá dènà pẹnu ẹja wa mọ̀ ká gbogbo abala sanáwọlé ńlẹ̀ tí bọ̀dá Yẹmí my lover láàfin ká ńlẹ̀ o, níbi tó ti ganu sí máìkì táwọn èèyàn ti sọ̀rọ̀ sí wọn wípé kílẹ̀ ń wá gan. Gbogbo èèyàn lẹ́mọ̀ sọ wípé ẹ ṣe fún wọn, ṣe fún yín, ẹ sì gbogbo ìjà tẹ́ ẹ bá olórin ẹ̀mí náà jà òun ló ń lọ wájú yìí. Ẹ tún ti ta mọ́ Ọlámídé òmọ̀ràn yìí ìyẹn hip hop kìíní. Ẹ̀lú bọ́bọ́ ẹ̀lú bá dé to get this money, èmi ò nàgẹ̀rẹ̀ mọ́ láyé, ó yá ṣákìtì bọ̀bọ̀, mo fẹ́ ra bẹ́tẹ̀ bọ̀bọ̀, mo fẹ́ ra bàdásí bọ̀bọ̀. Ọlámídé lẹ tún rè ta wọn eléyìí, àwọn ọmọ yóò wọn gbàgbó ẹ mọ́mọ́ dọ́dọ̀ wọn, bọ̀dà bá jáde mo bá ń ṣàlàyé. Ọlámídé sì kọrin kan tó dárúkọ wọn wípé Yẹmí my lover, ṣé mo jọ Yẹmí my lover ni. Wọ́n láti ìgbà tó ti kọ́ wọ́n ní iyì táwọn ti rí, ó wẹ̀lẹ̀ pé kò bòwó dé. Wọ́n ní ṣùgbọ́n ó resuscitate àwọn, jẹ́ káwọn èèyàn tún rí àwọn padà, àwọn tún become relevant. Pé bọ́n bá lọ gbà wọ́ọ̀dù ń bò mí gan orin yẹn náà wọ́n fi tẹ́lẹ̀ dé àwọn pé Ọlámídé kọrin fún ọ, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ àwọn bíi Pasuma nǹkan kan náà sì wọ́n sọ pé ó ti gbowó. Wọ́n ní tó dífá náà ọmọ Nàìjíríà wá ní bóyá torí ẹ̀ ní ẹ̀gbọ́n náà ṣe ń dọ́gbọ́n ní Ọlámídé kó dárúkọ mi sínú orin rẹ̀. Kì í ṣe pé kọ orin wọn o, kò kọ orin ẹ̀gbọ́n owó kan dárúkọ wọn, fi orúkọ wọn kọrin pé kò sí ẹ̀wà fún mi ní nǹkan kó sáà mọ pòsíṣàn mi. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ti wá jáde tọ́ra àwọn yẹn fún wọn gbàgbós gan pé àwọn ò bu Ọlámídé, àwọn ò sọ pé copyright lórin, àwọn ò sọ pé ó jí copyright àwọn kàn ń sọ pé àwọn ń pè kàn appreciate ẹ̀ náà ni wọ́n náà ti pè fún sí mẹ́fà kò gbé kọ́ọ̀lù Ọlámídé ó gbé kọ́ọ̀lù, ó bá tinú ẹ̀wà yóò ṣe ṣùgbọ́n orin yẹn náà lámìlaka. Ọlọ́run bá fi sínú Ọlámídé náà ó lè dẹ́gbọ̀n lọ́la, ó ti ẹ̀ ṣe mọ́tò kan kó rà sí díẹ̀ ẹ̀gbọ́n náà. Ṣùgbọ́n ẹ̀gbọ́n náà mọ orí ìwé bá ń tẹ̀sí ilé agbára, àwọn ní gbogbo táwọn ò sọ làwọn èèyàn ń sọ kiri o, wọ́n ti clear ẹ̀ o. Bàbá wa gbọ́ díẹ̀ ń bẹ ká mọ̀ lọ sọ́dọ̀ àyà àtàwọn olólùfẹ́ wa. Ẹ̀yin èèyàn mi, lórí ọ̀rọ̀
èmi pẹ̀lú Ọlámídé Yẹmí Mẹ́lọ́ba àti Ọlámídé tó ń jà rànà nígboro ni mo fẹ́ mẹ́nubà díẹ̀ tí mo dẹ̀ fẹ́ sọ àwọn àlàyé kọ̀ọ̀kan tí kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà míì ó kàn máa ń dádé yà mí lẹ́nu wípé àwọn èèyàn bíi kan ṣáà máa wá kí nǹkan dàrú kí nǹkan bàjẹ́. Wọn ò ní gbọ́ ọ̀rọ̀ tó máa gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n á gbọ́ funfun, wọ́n á ní pupa ni wọ́n á tọ̀nà ṣáda, wọ́n á sọ́dọ̀ bẹ̀, wọ́n á sè, wọ́n á máa fọn káàkiri ìgboro. Ní gbogbo interview tí mo ti ṣe lórí orin tí Ọlámídé kọ tó fi dárúkọ mi, mi ì mọ bí tí mo ti bú Ọlámídé ń bẹ̀, mi ì bú Ọlámídé, mi ì dẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹ̀, mi ì dẹ̀ sọ pé ohun tó ṣe ò dáa, mi ò sọ̀rọ̀ nípa copyright kìíní kan iṣu rárá àtọ̀. Nígbà tí orin yẹn jáde inú mi dùn, mi in fact mi ì mọ bínú mi ṣe dùn tó nígbà tí orin yẹn jáde. Kí ni bàbá yẹn kí ló rò débi pé ó kàn lọ forúkọ mi kọrin? Yàgò lọ́nà, ṣé mo jọ Yẹmí Mẹ́lọ́ba ni? Ẹ jẹ́ kí n sọ fún yín lórí orin yẹn. Èmi gangan ní orin yẹn tó èmi ló wúlò fún jù, èmi mo jẹ àǹfààní ẹ̀ jù, mo fẹ́ jẹ́ ju Ọlámídé lọ. Ó tún fi táìtù orin yẹn fi ṣe Yẹmí Mẹ́lọ́ba ló pe táìtù orin yẹn. Kò wá síbi event tí mo dé, mo fẹ́ lọ gba award ní o very big event or any occasion, orin yẹn ló máa fi hàn ṣàmì wọlé. Yàgò lọ́nà, ṣé mo jọ Yẹmí Mẹ́lọ́ba ni? Inú mi kàn dùn ni, ojoojúmọ́ ni máa ń ṣàdúrà fún Ọlámídé pé o ṣeun o. Ó dàbí ìgbà tí Ọlọ́run rán áńgẹ́lì síyàn. Mo fẹ́ lè sọ pé Ọlọ́run lọ Ọlámídé bí áńgẹ́lì sí mi láti tún polongo orúkọ mi pẹ̀lú orin ẹni. Inú mi dẹ̀ dùn sí, mo dẹ̀ ń ṣàdúrà fún lójoojúmọ́ ní gbogbo táìmù yẹn. Ṣẹ́mọ̀ àwọn èèyàn wa wọ́n láṣà oríṣiríṣi bá ẹ̀tọ́ bá rí mi ta Yẹmọ́ wàá ti gbó lọ Ọlámídé o, wàá ti sanwó fún ẹ nǹkan kan bẹ́ẹ̀ ní nǹkan dá wọn lóhùn. Ó dájọ́ kan mo wà pẹ̀lú Pasuma nílé ọ̀dọ̀ ẹ̀. Akànfin tí Pasuma bá dẹ̀ rí mi àṣà Yẹmọ́ ló máa ń pè mí. Yẹmọ́ kíní kan kí ló ṣẹlẹ̀, wàá ti gbó lọ Ọlámídé o. Orin ẹ lọ́gán lọ fà wàá ti gbó lọ Pasuma mi gbó lọ Ọlámídé, kódà mi ti ní irọ́ níjọ́ wa. Akànfin ṣe bí àwàrà ṣẹ́mọ̀ Pasuma jẹ́ nǹkan tẹ́gbẹ́ ara ẹ yọ̀ mọ́ yàn, ó dẹ̀ kóyàn mọ́ra, ó dẹ̀ máa ń tábà ríra ẹ̀dọ̀ máa ń ṣàwàdà pé máa ń pè Sayẹ̀mọ́ kí ló ṣẹlẹ̀ pé máa ń pè mí ẹ̀dọ̀ fi ń ṣàwàdà pé kí ni nǹkan wàá ti gbó Ọlámídé mọ́ ní ìgbówó lọ́wọ́ mi rí àpàdé mi rírí gan. Ó wà ní àyírọ́ ni bóyá ní kò ń pe nọ́mbà ẹ̀ náà. Ó dẹ̀ dá nọ́mbà Ọlámídé, bó ṣe dá nọ́mbà Ọlámídé dẹ̀ gbé. Pasuma dẹ̀ bẹ̀ sí ń ṣe àwàdà, ó ní Ọlámídé ó ti dáràn èèyàn kan wà ní ó fọlọ́pàá wá kiri o, ó ti dáràn kódà ọlọ́pàá tó wà bí pọ̀ o. Ẹ̀yin náà ẹ̀gbọ́n mi kí ni mo ṣe nǹkan kan, ta ni wọ́n fọ orúkọ ẹ̀ kọrin tó tẹ̀ béèrè tó ṣe kankan tó ṣẹ́tù. Ó kàn fi ń ṣeré ni, Pasuma fi ń ṣeré nu bí àwàdà ni. Ó kàn ní Ọlámídé náà ọ̀nkú Yẹmí ló máa jẹ ó ṣe wá orúkọ ẹ̀ kan tó ẹgbẹ́ òtẹ̀ ta sí olówó àlọ́dọ̀ mi bí ó dẹ̀ kọ́ ọlọ́pàá wá o. Mo kàn ń rẹ́rìn ni, gbogbo akànjọ́jọ́ ń rẹ́rìn ni ẹgẹ́ ti Ọlámídé náà ìjọba ń gbé fóònù fún ọjẹ́ bá wọn sọ̀rọ̀. Pasuma dẹ̀ gbé fóònù fún mi, mo dẹ̀ ẹ̀lò náà ẹ̀gbọ́n mi ṣe wà pa nǹkan náà Ọlámídé orúkọ mi kan ò tẹ̀ béèrè mi ò ṣe kankan ní ẹ̀gbọ́n mi ẹ má bínú ẹ wò mo dẹ̀ ti ń wáyé láti ti gba nọ́mbà yín nǹkan kan mi ò rí nọ́mbà yín ni mo wá ní wá nọ́mbà mi ṣé nọ́mbà mi sọnù ni láàrin àwọn òṣèré àwọn bá ṣe ń ríra wa náà. Adẹ̀ kan fi ṣe àwàdà bẹ́ẹ̀ ó dà ẹ gba nọ́mbà mi lọ Paso ẹgẹ́ tì mí ẹ pè mí kájọ sọ̀rọ̀. Táàmì mo fẹ́ ṣe launching, mo fẹ́ ṣe premier iṣẹ́ mi kan jẹ́ pé Pasuma gan ló play fún mi níbi launching. Mo dẹ̀ ní okay mo fẹ́ ṣe launching iṣẹ́ mi o, mo fẹ́ ṣe premier iṣẹ́ mi pé mo dẹ̀ máa invite no problem sir, I will be there. Bí Ọlámídé bóyá sọ fún mi I will be there sir. So mo dẹ̀ gba nọ́mbà yìí lóòótọ́, ó di ọjọ́ bí mẹ́rin sí márùn gan tí mo gba nọ́mbà mi, mo kàn store mi ò pé. Gbẹ̀gbà tí mo rí pé IBN ti jáde pé kí lè mo dẹ̀ bẹ̀ sí ń pé kí n lè sọ fún pé Ọlámídé you are one of my guests níbi event mi o. Díẹ̀ tí mo fi ń pọ̀ Ọlámídé ni o, kò ń ṣe pé mò ń pé kí n bá lè rówó gbà lọ kó wá fìjòkó yẹ mi sí ni káníkà pọ̀ yẹ ló ń yẹ ni kó wá fìjòkó yẹ mi sí mo ṣe ń pé kì í ṣe pé mò ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ àbí mò ń ṣe kíní kan. So lóòótọ́ kò gbé kọ́ mi ìdẹ torí ẹ̀ bínú, kí ni bẹ́ẹ̀ bínú fún everybody ló máa ń busy àmọ́yà tó ń pè mí gan jọ́sẹ̀ kan tẹ́ pé mi níra ìgbé kọ́ lómi ìdẹ mi sì níra ìrìtọ́ọ̀nù ẹ̀ yóò ń ṣe big deal mi torí ẹ̀ bínú. Bẹ́ṣẹ́ mọ̀ ọmọ ológo tẹ́ pé owó èmi náà pé kájọjọ túríra kájọ jókòó kájọ ṣe fàájì nǹkan kan bẹ́ẹ̀ àjọ àríra pẹ̀lú Pasuma àríra pẹ̀lú gbogbo wa náà dájọ́ ń yọ̀ mọ́ra wa ẹ get. So òun làwọn èèyàn náà wá tọ̀nà sára pé mo sọ pé ó lórí mi kò sanwó kò ṣe gbá kò ṣàwó. Ẹjọ́ tọ́lọ́ ẹ má dájà láàrin wa, mo bẹ̀ yín ẹ má dájà láàrin wa. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan Yẹmí Mẹ́lọ́ba ẹ̀wò jẹ́jẹ́ mi ni mo ń lọ ní industry mi ń tọ́ọ̀chì yàn mí ìdẹ fẹ́kẹ́ntì ń sè ní orúkọ mi. Ẹ má bà mí lórúkọ jẹ́ torí Ọlọ́run, ẹ má bà mí lórúkọ jẹ́. Pasuma fi ń ṣe àwàdà ni, ó fi ń crack jókì ni. Ṣé mo kọ́ ọlọ́pàá délé Pasuma tó sọ pé ọlọ́pàá wa mi ń wá Ọlámídé yẹ mọ̀ ó fi ń crack jókì ni. Ó dáa náà lẹ́sìn gbọ́n yẹn wà yáwá take over pápápá take charge àròjọ́ mùsùlùkùn àti gbà ààyè jù nínú abala sáná wọlé.
mo kí gbogbo yín káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala yín náà rèé o bàbá wa Emmanuel ọlọ́fìnníkà wọ́n ní mo kí yín Ọ̀gbẹ́ni Bobby from Dele Alake's analysis tó ṣe lánàá wọ́n ní Sule Lamido's allegations shouldn't be allowed to go under the table if there is anything like hate speech ìkórìíra this is one and should be so treated as such from LA California wọ́n tẹ love sí ìkórìíra wà nú ọ̀rọ̀ Lamido gan-an ni torí ẹni mo ṣe pàkíyèsí àwọn ọmọ Yorùbá sí wípé ẹ lè mọ́ láìkí olódò dẹ́ o ṣùgbọ́n níbi tí wọ́n bá ti ń parọ́ ẹja mọ̀ yẹ̀wò dáadáa. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Adébáyọ̀ mọ́ mi ní kudos to Alake for this great information. He is really sound upstairs. I believe his story. Let Lamido go cook another lies. Wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o n tà ń sọnù o. Bẹ́ẹ̀ náà ni Abọ́láńlé Ògúndọ́lá yọ̀ọ̀dà fún yín rẹpẹtẹ àti miss yín gan-an mo ti béèrè yín wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé o literally meaning it's the finger that sin the king cuts off. Owó Yorùbá ní o Ọ̀gbẹ́ni Bobby Yorùbá nation going back wọ́n tẹ love sí àti nǹkan panu rẹpẹtẹ. Mọ́ọ̀mí Riscott Adigun wọn ní ibà Paul cheese Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kan bàbá T-Pain yìí kọ́ wọn lẹ́kọ̀ọ́ kí wọ́n lè mọ ohun tí ó kàn nípa Yorùbá nation kí wọ́n jẹ́ kí Ọlọ́run lo àwọn fún iṣẹ́ rere kí àtúbọ̀tán wọn lè dára plenty love bàbá mi àánú Ọlọ́run á máa bá yín gbé tọmọtọmọ àmì o wọ́n tẹ love sí àwọn ọmọ orí nǹkan panu ọ̀gẹ̀dẹ̀ ẹ máa bú ọ̀gẹ̀dẹ̀ jẹ salam peace ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Bọ́láńlé Olóòtú wọn ní Isaac yìí ó dàbí pé ó ti forí gbálẹ̀ ń tó sọmọgbọ́n wà sí àwọn olórí àwọn Haúsá ṣé wọn ìwà sọ̀lẹ̀. Mom Tina Parker, when it's pity when people decide to cut corners to get rich by transporting drugs. Don't they ever learn? Wọ́n learn you. Bobby, thanks a million for the news update. Wọ́n tẹ love rẹpẹtẹ alárànbarà sí mi orí kọ́lọ̀ rẹpẹtẹ onítòǹdó kan náà wà ń bẹ́ẹ̀ fúláwà mi mẹ́rin ni pẹ̀lú kíìsì orí ẹ̀. Bí n bá sùn ọba fi ránṣẹ́ sí mi mo mọ̀ mo sì mọ̀dọ̀ ẹni títí ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó ṣùọ̀ yín gan ṣùọ̀ jù fún mi. Iba Ganusi ìròyìn Governor Lamido's comments on President Tinubu was absolutely inefficient, shameful and indisciplined. Yorùbá nation going back. Wọ́n tẹ love sí wọ́n fi nǹkan panu sí tá ń fẹ́ tá ń sọ fún àwọn Yorùbá náà nìyẹn. Wọ́n ti fi wá lu orí ara wá jù. Ó sì ṣe náà olódò ọdẹ náà ò ṣe dáadáa sí a. Ṣùgbọ́n àwọn ò ní gbà kan fi wá lura wa mọ́. A bá ẹlẹ́yọrọ wí a wà fàbọ̀ ládìyẹ ìyẹn ò ní ká mọ́ sọ ti ààrẹ fún ọ. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ àtúpàdé bí wọ́n ní wèrè gidi ní chief security officer yìí o ìka burúkú Nàìjíríà ti tán o kò tilẹ̀ mọ iṣẹ́ rẹ̀ níṣẹ́ rárá ó ṣe mí láàánú wípé ìjọba APC ti kùnà pátápátá bẹ́ẹ̀ ni APC ń gbogbo wọn o ìwọ tó jẹ́ CSO chief security wọ́n náà yàn tó jọ́gà rẹ̀ wọ́n á ní kó kú ò pé àwọn yanjú nǹkan ni ìwọ náà wàá gbẹnu dákẹ́ wọ́n ti ẹ̀sọ́ wọn nígbà tí wọ́n ló pe àwọn ọlọ́pàá lóòótọ́ wọ́n nígbà tó pa àwọn ọlọ́pàá ẹmọ tó fẹjọ́ sùn ń tó sọ fáwọn ọlọ́pàá wọ́n ló ní noise pollution àwọn kan ń pariwo àwọn ọlọ́pàá wa ní ṣé noise solution ló wá ń pe àwọn pollution ló wá ń pe àwọn sí noise pollution rí pórí wọ́n ti yí ìdọ̀tí pọ̀ ní ọpọlọ àwọn olórí Nàìjíríà o mọ́ọ̀mí Sọlá Odòmọ́sù wọn ni mo gbé gbósà fún VDM God bless him plenty amen ó ṣiṣẹ́ takuntakun. Àti yàwá Moradeyo Alaba wọn ní OB àti àyà I greet you I respect the wisdom you are using in delivering your news. Ọlọ́mọ ni mọ́ọ̀mí I also thank you for your response and explanation since beginning of their saga in creating problems of leadership between the kings. Ìyẹn àwọn ọba wa ńláńlá méjèèjì ni wọ́n ní thank you Odùduwà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ àmì wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu sí wọ́n bú sí ẹ̀rín ayọ̀ bẹ́ẹ̀ bá ka mẹ́sẹ̀gì wọn yìí bíi 7 lines ni ṣùgbọ́n ẹ̀rí wípé 1 2 3 4 5 yẹn gangan náà kọ mẹ́sẹ̀gì dé ìyókù mẹ́ta tó kù thank you Odùduwà gbé wọn fi kí wa ni eléyìí sì dá ó bá gbà mú yóò dáa fún ìmọ̀ mi o ẹ̀mú ní fi ṣe sample ni bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ wa Debbie Ajẹ́wọlé wọ́n ní precious OB you are precious to me too wọ́n ní ẹ ṣé púpọ̀ for today's news trust no self-centered people this guy knows more about Abiola than Tinubu ẹni afẹ́ lámọ̀ ara lámọ̀ àmọ́nú bí ikú ilé kò bá pa nítorí kò lè pààyàn more grace and love I love you too mọ́mí èyí ọba Debbie from USA mo rí love tẹ̀ ìfìránṣẹ́ ìkan tí ẹ̀ tún lo bẹ́ẹ̀ tìǹú àwọn love At Paul Kasumu, there's nothing like miscellaneous. Every expenditure must have a cost center. Àwọn accountant cost center. Ṣeun yọ̀ọ̀dà fún yín wọ́n fi miscellaneous wọ́n fi ń kó jẹ ni.
At Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní ẹ̀yin ọlọ́pàá wọ̀nyí ẹ yé irọ́ pa. Mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọ́n ní mo kí brọ́dà mi dáadáa Ọ̀gbẹ́ni Bobby Àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ojúmọ́ ire o, ayọ̀ ìdùnnú àti àlàáfíà, àsìkò ìrọ̀jú díẹ̀ ló kù kí a tó dé ibi tí à ń lọ. bus stop là ń wò lọ́ọ̀kan yìí nítorí ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn Yorùbá nation no going back. Ìlérí lèèyàn sì kọ́kọ́ mọ́ kàn, bus stop ìlérí lèèyàn kọ́kọ́ mọ́ dé kó tó dé bus stop ìmúṣẹ. Tó bá tún wá ní májẹ̀mú tó ní ìwé pélébé májẹ̀mú lọ́wọ́ ó ti soríire. Mọ́ọ̀mí Oyèyẹmí Sàláù wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby, àṣeyè la máa ṣe ní agbára Ọlọ́run o. Mo kí ìyàwó ọlọ́jọ́ ìbí tòní ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyọ̀ àmì o, àbẹ̀yìn náà yọ̀. Àtìbá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní gbogbo wa kọ́ ní òpònú bíi ti Lamido. Tinubu ṣe bẹ́bẹ́ níbi sọ́pọ́ọ̀tì fún MKO nígbà tí Lamido àti àwọn NRC tó fà ń fún annulment yẹn ní support. Yóò dáa fún bàbá mi oyè yín ẹ̀wà ń bẹ̀. Òtítọ́ kódóró ní ọ̀rọ̀ Délé Aláké ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bọ́lá ti tó Ọláfihàn Ọlọ́run fi àwa náà hàn o. Wọ́n ní Aláké talk too much, we don't need that now. Ìyá táwọn kọ sínú. Mọ́ọ̀mí Sadélótò àti olórí Sadélótò wọ́n ní General Bobby bàbá ganu síròyìn ayọ̀ kí ayọ̀ máa wá yín rí àmì àtẹ̀yìn náà mọ́ọ̀mí. Gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni Ilé Ifẹ̀ gbogbo wọn pátá wọn kò ní iṣẹ́ lọ́wọ́, wọn kò sì fẹ́ràn ilẹ̀ Yorùbá fún rere. Kí Olúwa dójú ti gbogbo wọn àmín. Happy birthday to Madam Janet. Tinubu free CSI is not a criminal. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí nǹkan ìpanu náà rẹpẹtẹ o. Wọ́n ṣe sáyìn Awólọ́wọ̀ sí àyà ire o. Abíọ́dún Adéyẹmí wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ní Isaac Fayose ń sọ nípa àwọn olórí wọn ní Òkè Ọya nítorí pé owó tí Ọbásanjọ́ pa sílẹ̀ wọ́n ṣe báṣubàṣu ní o. Ẹ̀ka àlẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi ìbá gbé wa débẹ̀ ìbá kanjú abẹ ní kò yóò dára fún yín àmì o bàbá mi àmì o Yorùbá nation no going back yóò dára fẹ́yìn náà bà mí àti àwọn ìran yín. Bámi òkè ńlá Adédọ̀tún yóò dá fún ibẹ̀ ṣe gé sí méjì yóò torí mẹ́sẹ̀jì yín gùn ní àná ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ ti wà on the same page pẹ̀lú. Wọ́n ní Tinubu kò fi ìgbà kankan ṣe wọléwọ̀de pẹ̀lú IBB. Mo rántí dáadáa wípé Tinubu tẹ̀lé MKO wá sí ọ̀dọ̀ kábíyèsí Àwùjalẹ̀ tí kábíyèsí sì condemn annulment June 12 election openly, hence the alias Àwùjalẹ̀ Nàdẹ́kò love you. Wọ́n kó nǹkan panu ránṣẹ́ sí ẹ yóò dá fún yín o. Wọ́n ní bọ́mọdé ò bá bá ìtàn yóò bá àròbá ń bá tàn àròbá ni bàbá wa rọ̀ fún àyè. Helen Kuti wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíá ẹ kú iṣẹ́ wa o. Àìdúpẹ́ ara ẹni mọ́ mi. We always wait patiently for your daily news. Big thank you to you and àyà o. Wọ́n tẹ love sí àwa o. Mo mọ̀ sẹ́yìn rí love message yín for the first time ni. Àwọn tí ń wò wá tán tẹ message rí tán tẹ comment wọ́n pọ̀ o. Aṣáàdúpẹ́ pé Ọlọ́run fi ìfẹ́ sáàrin wa. Mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọ́n ní Bobby, did you know if they are bribed this chief security officer before coming? In Nigeria, I trust no one including the president. Àtúmọ̀rẹ́ Helen Ogun o, a kà 5 lines ń bẹ̀. Ìbá gbé wọn débẹ̀ kú iṣẹ́ o nípa gómìnà Alao Akala. Kò sí ará Ọ̀yọ́ tí yóò sọ ọ̀rọ̀ Akala láì dá o. Fi owó mọ ọmọdé àti àgbà ní Ọ̀yọ́. Tí irú rẹ̀ bá pé méjì nínú àwọn gómìnà Yorùbá ìlú ò ní máa pariwo. Ṣé lóòótọ́ ohun tí ó kàn bàjẹ́ ni obìnrin oríṣiríṣi tí ó ń gbé nítorí ọmọ rẹ̀ mọ̀ wípé oníṣe ni bàbá òun ló ṣe ń bẹ̀bẹ̀ fún DNA. Ṣé ẹ mọ̀ pé ó ti rìtáyà níṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń rí oríṣiríṣi obìnrin. ń tẹ́ sọ̀hún òótọ́ ni Yorùbá nation going by wọ́n tẹ love sí her from California. Wọ́n fi nǹkan panu sí ó dá ẹ ṣeun o. Michael Junior wọ́n ní èmi ni tí ó ń ìyá Michael also known as hallelujah láti Sùúrùlérè. Kí ló tẹ́ wọ́n gbàgbé Sùúrùlérè. Wọ́n ní ìbá agbọ́mágbé wọn mò ń jẹ yín o. Wọ́n ní ọ̀rọ̀ díhun gbogbo nǹkan tí oníkálukú bá ṣe ló máa gbà ìbá àṣeré ìbá àṣe búburú. Ẹ jẹ́ kí wọ́n wó òkú Akálà ní kíákíá sí ẹ̀yìn mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ti dé. Wọ́n mọ̀ làkàlà ṣe dáadáa o. Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby we love you dearly àti bí ẹ ṣe ń gbé wa débẹ̀ pẹ̀lú ìròyìn ojoojúmọ́ tẹ́ fi ń gbé wa débẹ̀ lójoojúmọ́. I love you too. Ọlọ́run ọba mọ̀. Ọlọ́run gbà mí tí n bá jókòó báyìí pé ìwọ Ọlọ́run kí ló fẹ́ fi ìròyìn ọlọ́mọ ìlú ìgan achieve. Mo máa ń wò ní pé ayọ̀ sáàlù yóò bá dé ó sì ti ń báyọ̀ dé. Ó yà ń lẹ́nu o bí ẹni pa àti gbogbo wa ti mọra wa rí tẹ́lẹ̀.
Atamidat Okoro, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, our darling Opeke and Opaka, please, dear family on this platform, let's abide with our rules. 5 lines. Amen. What a love. Say, you're that way, mommy. At Adefoluke Adegbamigbe, wọ́n ní sáàgbọ́ràn, èyí ni ìfẹ́ rẹ, sáàgbọ́ràn. Inú ìwé orin kọ́nù. Mọ́mí Dorcas Kazeem, wọ́n ní kò sí ẹjọ́ lọ́wọ́ Lamido tó fẹ́ forí àwọn ọmọ Yorùbá gbára wa, ṣebí Tinubu ni kò fẹ́ràn ìran rẹ̀ dénú, irọ́ ni Lamido ń pa. Yorùbá nation là ń fẹ́ oríire o, wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí. Ọlọ́run mọ̀ wọnú ààrẹ Tinubu kó tó léètì o. Torí bọ́mọ Yorùbá ò bá ṣe fi wọ́n yan gàn tó, káná rántí ilé ni, káná gbé original Yorùbá nation dání tí ìṣe political Yorùbá nation. Àtàdé Folúkẹ́ Adégbàmígbé mọ́mí ẹ̀tún double cross wa ń bí wọ́n ní ọ̀gá méjì ò lè wà nínú ọkọ̀ kan, emir mélòó ni ó represent north ní ìpéjọpọ̀ yẹn. Emir kan tèmi rí ó dà pé Arab gan ló ti wá. At Tuntoy Network, wọ́n ní ibà gbé wa débẹ̀, I thought it was possible to use any of Akala's close siblings for the DNA test instead of going through the process of exhuming the body. Can any doctor in the house explain this to us? Ẹ gbọ́, ẹ̀yin bàbá wa ń lè sán lè lo nǹkan lára bóyá bí ẹ̀gbọ́n Akala àbábúrò wọn. Ẹ gbọ́, so ṣeéṣe ọmọ ìyá wọn ọmọ bàbá wọn. Instead tán fi lè wú òkú. Mo jẹ́rìí mọ̀mọ́ wa àrin adé, wọ́n máa bá wa sọ lọ́la, ọ̀dọ̀ wọn náà la wà. Wọ́n ní hello Mr. Bobby, how are you mọ̀ mi? Wọ́n ní people should not sacrifice themselves in the battle of politicians. They often serve the same interest. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ love sí a o, ọ̀rọ̀ ńlá lẹ sọ o, àwa láwọn politician bí. Báàmí Akínyẹmí òní, wọ́n ní hello gbogbo ilé ṣé ìlàgùn Akálà ló fi kó gbogbo ọ̀rọ̀ yẹn jọ, wèrè ní gbogbo àwọn tó ń kó ọ̀rọ̀ jọ tí ò lè ṣàánú. Kò ṣe kó gbogbo rẹ̀ lọ sọ́run àwọn wèrè, bẹ́ẹ̀ sì pọ̀ nínú àwọn òṣèlú, wọ́n pọ̀ jàǹtìrẹrẹ. Mo kí yín o ẹ̀yin ọmọ ìlú wa Òní Akínyẹmí from Kansas City, USA, bá mi dáadáa, wọ́n mọ̀ béèrè pé ìgbà wo láàrírà. Bẹ́ẹ̀ náà ni Àtàbọ́láńlé Ògúndọ́lá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà sí ẹ ti gbàgbé orin bàbá Ebenezer Obey tó sọ wípé kò sọ́gbọ́n tó lè dá, kò síwá tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o, wọ́n wà ní ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ ṣeré o. Ẹ mọ́ bínú èmi wọ́n ti ń kọrin lọ, wọ́n ní bí ọ̀rọ̀ ni àti Aláàfin ṣe rí nìyẹn o, ohun tó bá wẹ lẹ́nu ló fi ẹnu rẹ̀ sọ. Yorùbá nation going by wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́mí Falsat Garba, wọ́n ní ibà kéde Yorùbá nation káfàtà, ọ̀rọ̀ tí Aláké sọ mú yẹ̀sì wá lọ́dọ̀ tèmi o láti tako irọ́ tí Lamido pa, ṣùgbọ́n kí àwọn ìjọba náà wo bí gbogbo nǹkan ṣe dàrú ní Nàìjíríà, kí wọ́n wá ìdẹ̀rùn àti ààbò tó péye fún ará ìlú. Yorùbá nation going back, wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí i. Ṣé ẹ ti ẹ̀ rí ààrẹ Tinubu gan òjà lẹ́nu ọ̀rọ̀ jàre. Báàmí Timi Titus olórí ọ̀dọ́ wa, wọ́n ní Mr. Bobby, owó rẹ̀ inú Bíbélì ní Matthew 24 ti ṣe tó ti ṣẹlẹ̀, òpin ayé ti dé bá Nàìjíríà, ọwọ́ Ọlọ́run kò lè lọ láì rí ṣe. Yorùbá nation la fẹ́ o, God save Yorùbá people from this ìlú ẹlẹ́jẹ̀ country called Nigeria. Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni lọ́dọ̀ mọ́mí Adésọlá Ọládèjì, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn ará ìlú tí ń tẹ̀lé wọn ni wọ́n gọ̀, Ọlọ́run má jẹ́ kí a bí ẹ̀gọ̀ lọ́mọ. Mọ́mí Victoria Bàdéjọ kì í ju 5 lines lọ, mo respect wọn for that. Wọ́n ní ibà kéde Yorùbá nation kú iṣẹ́ ìlú, a big shout out to my husband for today. Send the picture, ẹ jẹ́ n sáré lọ wo WhatsApp mi bóyá ti send the picture. Send the picture wọn sí mi. Fẹ́ á lò ó dẹ̀ já kí wọn, ẹ bá ń rọ̀jò àdúrà sí bàbá wa lórí olówó orí Victoria, mọ̀mọ́ wa yóò dà fún yín. Gèlè ọkọlẹ́wé gbọ́tọ̀kọ ìgbà ọdún kan Yorùbá nation going by àwọn tẹ lọ́ọ̀fù sí ìgbà ọdún kan fún dádì wa o, àní wá wọn tí o, ayọ̀ yín ni bàbá wa tí ń radiate, ayọ̀ tí yín wà ní dìbànújẹ́. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bàbá wa tó jáyọ̀ yín yẹn, ọkọ yín yẹn, wọn ní dìbànújẹ́ fún yín, á bá wọn sẹ̀mí, á péjú pọ̀, á jọ sẹ̀mí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Happy birthday to olówó orí Victoria, ẹ bá wa kí dádì dáadáa, kàn fi kéèkì ránṣẹ́ sí a o. Mo rí bàlóònù àti kéèkì tó wà láàrin love tẹ kó ránṣẹ́ sí a. Ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi, mo súnmọ́lá Olúwo tèmi nìkan mo ń bá wọn jà, torí mo ti pariwo títí ta ló bá mi gbúrò wọn, kàn tún padà sínú comment wọn ti ẹ̀ láwọn míìsì wa, táwa sì míìsì yín.
wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kú ọjọ́ mẹ́ta ọkọ mi mo bá yín sọ̀rọ̀ nínú inbox yín lórí WhatsApp ṣùgbọ́n mo rò pé ẹ kò gbé ààyè mi mo ṣẹ̀ nígbà náà o n ò ní nọ́mbà yín ṣé ẹ̀yin lẹ ní tèmi mi ò ní nọ́mbà yín ni bó mo ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ WhatsApp yìí sí báyìí ó ti mẹ́sẹ̀jì ti pọ̀jù kan ti bínú ẹ mọ́ bínú wọ́n ní ẹ ṣé púpọ̀ ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí la máa fi parí ẹ̀ lágbára Ọlọ́run àmì mo miss yín gan mo súnmọ́ láòlíwo tèmi nìkan dádì ńkọ́ at Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ omidan ẹ kú iṣẹ́ Yorùbá Nation no going back ìka tó bá ṣẹ̀ ni ọba ń gé ni o John Oyeniyi from Oyeniyi ni mo dẹ̀ ń pè Oyeniyi ẹ mọ́ bínú bá mi John Ogbeni from Houston, Texas wọ́n tẹ love sí wọ́n fi nǹkan panulé wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. báàmí àbáyọ̀mí Elrufai wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà Ọlọ́run yóò máa bá yín ṣe àmì o ara nǹkan tá à ń sọ nìyẹn o ẹ wo akálà báyìí pẹ̀lú gbogbo mo fẹ́ dógún mo fẹ́ dọ́gbọ̀n lẹ́yìn gbogbo ẹ̀ ní ìsìn kò mú nǹkan kan lọ àwọn ọmọ agbójúlógún wá ń jà sí Yorùbá Nation no going back wọ́n tẹ love sí wọ́n fi nǹkan panu sí àwọn ọmọ yẹn náà mọ̀ sóríire ó kàn jẹ́ wípé wọ́n láti ọ̀bà mọ́ ti ṣe débi pé wọ́n lọ ń wo òkú bàbá yẹn anybody ló lè wá láti ta láti wá claim àwọn náà wọ́n bá ti ṣe àyàn kinní yẹn lẹ̀ kán tó di pé wọ́n sin bàbá pátápátá pé ẹ kọ́kọ́ bá mú irun bàbá o in case téèyàn bá padà wá o ẹ̀yin gómìnà tí àwọn ìyàwó gómìnà táwọn ọkọ yín sì wà láyé ẹ jẹ́ múrun wọn lẹ̀ ẹ mú irun orí wọn. At Bright Ligan wọ́n ní getting involved by the Yorubas in Nigeria project is a huge mistake. Bàbá ńlá àṣìṣe ni Ọlọ́run bàbá ńlá káwọn bàbá ńlá wa ti mọ̀ kán láwọn ò bá wọn ṣe ń gbà náà ìbámọ́ rí báyìí àbá ti kúrò nu gbogbo yànmọ̀yànmọ̀ tipẹ́tipẹ́. mi mo súnmọ́ lọ́wọ́ olúwo tèmi nìkan mo tún pàdé yín bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan Ọlọ́run á gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà ewu lójoojúmọ́ kàkà kí àwọn ọmọ Nàìjíríà béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ àwọn ìjọba mujẹmujẹ yìí àfi àtẹ́wọ́ ìsọnù àtẹ́wọ́ sá ẹ wo mi lójú ọ̀nà sí àwọn apànìyàn lè mú tàbí àwọn ọmọ kò lè níyàn Ọlọ́run máa ṣe ìdájọ́ gbogbo yín ní kọ̀ọ̀kan mo nífẹ̀ẹ́ rẹ o Bobby tèmi nìkan wọ́n tẹ love yẹn sí mi gangan wọ́n show rẹ̀ practically wọ́n kó nǹkan pàánù sí mi gan nífẹ̀ẹ́ yín mọ́ mi gbogbo ẹnu mo fi sọ àti dọ́dọ̀ bá mi Lámìdí Jamiu wọ́n ní ọmọ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire ẹ má padà sẹ́yìn no going back Yorùbá Nation la fẹ́ ẹ̀yin alálẹ̀ Yorùbá ẹ tú Ìgbòho sílẹ̀ ààrẹ Tinubu bá wa tú wọn kọ́ capital letter Ìgbòho sílẹ̀ o kì í ṣe ọ̀daràn èmi mo fi yún òkun ẹ já wá dọ́dọ̀ bá mi Ọlá Adéwálé wọ́n ní Délé Aláké what has all the rambling helped the people in situations wọ́n mọ̀ sẹ́ẹ̀tì rẹ́kọ̀dù clear money wọ́n rí ìjọba ṣe ṣùgbọ́n wọ́n lè defend ara wọn. bọ̀dá mi rẹ́mìrẹ́mì iye kan trọ́ àwọn ní Ọ̀gbẹ́ni Bobby Yorùbá ló ní tí ẹ bá rí ẹni tí kò ní business kò ní iṣẹ́ lọ́wọ́ tó sì jẹun wọ aṣọ kí á pè ní olè tó bá ní kí ni òun gbé ọlẹ́rẹ̀ kò níṣẹ́ níbo ló ti rí owó tó ná that means you are doing something that start of golden age has just begun. God bless America. I stand with President Trump tẹ́lẹ̀ ńkọ́ ibẹ̀ náà lè dúró sí tẹ́lẹ̀ amòyìn dáadáa tẹ́ ẹ bá ti rí ẹni tí ń wọṣọ tí ń jẹun tí ò sì níṣẹ́ lọ́wọ́ wọ́n ní ẹ pariwo lè mọ́ àti bàbá mi Kẹ́hìndé wọ́n ní Bobby mi jọ̀wọ́ níbo ni o gbúrò Dr. Lawal mi ò gbúrò wọn jọ̀wọ́ bá mi tálẹ̀ bá mi ṣe ìwádìí wọn o mo míìsì wọn o mo ń rí Dr. Lawal wo àti tó bí 2 weeks tèmi náà ti rí wọn wò I'll check on her but I definitely hope she's good. bẹ́ẹ̀ náà ni bàbá mi Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwọn arúgbó jọ̀wọ́ èló ló fẹ́ fún mi o mo ní ìyàwó tí mo fẹ́ fún ẹ ìyá dádì mi a máa ṣe ìyàwó fún yín ní o ọkọ̀ dúdú ọkọ̀ pupa a pàdé ayọ̀ òní Akínyẹmí from Kansas City USA ṣe ẹ gbọ́ dádì mi wọ́n náà níyàwó tán fẹ́ fún mi wọ́n ní ìyá dádì àwọn ọ̀rọ̀ yín ò lè sí lónìí n ó dá yín lóhùn lọ́la. ó dá ẹ káàbọ̀ padà àròjọ́ musolókun ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa wá nǹkan panu sí bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan olómi tútù kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí mi wá mọ̀ gbé yín wọnú gbogbo ibi tá a ti mẹ́nubà nù àkórí ìròyìn àṣàyàn rẹ̀ nù àkójọpọ̀ ìròyìn ṣé ẹ sì jókòó dáadáa báyìí ẹ bá pín kó kálukú kakọ ìmọ̀ràn yín náà ṣe kókó 5 minutes 5 lines kó mọ́ pọ̀ jù 5 lines ó pọ̀ jù ní 7 lines
tí kìkì bá ti wà ń bẹ̀ àti Yorùbá Nation no going back tá a mọ̀ fi sí a bá ti kọ àtẹ̀jíṣẹ́ kọ́mẹ̀ntì wa ìyẹn ló lè jẹ́ pé 7 lines 5 lines mo sì ti ń rọ́wọ́ yín pé a ti mú lè rí iṣẹ́ yóò dáa fún wa o àwa ti ń practice òmìnira lẹ́nu alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ àfitóbìnrin bẹ̀rẹ̀ ladies first ẹjẹ́ àdọ́dọ̀ ìyàwó ààrẹ níbi tí wọ́n ti lọ sí ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ asòfin wípé ẹ wá bàbá tí ẹ wá béèrè owó lọ́wọ́ yín ṣé kò yẹ káyìn náà mọ̀ lẹ́tọ̀ọ́ wípé ọ́fíìsì ìyàwó ààrẹ náà ń ṣe pírójẹ́ẹ̀tì a ní ìdí owó kò sí káàsì ńlẹ̀ o ẹ fún wa ní káàsì bí orin Ọdúnládé ẹ fún wa ní káàsì ẹ jẹ́ agbọ́ntáyé ìyàwó ààrẹ sọ lọ́dọ̀ àwọn ilé ìgbìmọ̀ asòfin tó fi justify owó tó ń béèrè. If we have the right resources, I think we can do more. Because most of the resources I used to work, they are just given to me by well-meaning Nigerians. So that's difficult. So the government doesn't run my office. I do a lot of collaboration, which you will see. And then is whatever they give to me that I have to distribute to the first ladies of various states. We want to see our husbands succeed. I'm talking to my colleague. I believe that the office of the first lady should be given the credence. I want the Senate, I'm talking to my Senate, because my going to the Senate for 12 years shouldn't be in vain if they are not able to let a first lady to take a project per year. I'm not going to go through the Ministry of Women Affairs because they used to put money there in the day. But like they do in the States, I'm to go to the Senate. I'm going to do this program like we do zonal intervention programs. Even if it is 500 million they want to give us, if it is 1 billion, then we're going to use it for this and then we can be accountable. We are very appreciative of all the work that Her Excellency is doing with the RHI initiative, and we believe that the impact has been immense in all our states. ó náà lẹ ti gbọ́ yẹn o ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà sì ń fún ìyàwó ààrẹ ń gbàgbó pé kí ló dé ìbẹ́yìn náà lẹ́lẹ́ nídìí owó ebi ọkọ yín ti sọ pé kò sí ti ń jẹ́ wọ́n ń ṣe first lady mo ní láyé ìgbà ti Babangida wọ́n gbé first lady sórí gan-an ni ṣùgbọ́n nígbà tó ti láyé ìgbà Ọbásanjọ́ náà fọ Stella wọ́n gbé first lady sórí láyé ìgbà ti Jonathan náà wọ́n gbé first lady sórí gan-an Buhari gan-an náà dọ́gbọ́n ṣe first lady wọ́n jọ bí ẹni pé wọ́n èèyàn kan ti ta sí ìyàwó ààrẹ ní etí wípé ẹjẹ́ mọ́ gọ̀ọ̀rà ẹ̀yìn náà ẹjẹ́ sí first lady wọ́n ní sọ́fíìsì first lady wà ní constitution ni ó rẹ̀ ẹjá kó bẹ́ẹ̀ ẹjá wá dé ọ̀dọ̀ El-Rufai níbi tó ti ń tẹnu mọ́rọ̀ wọ́n ní ìgbé tẹnu mọ́gi ogun o ṣé ẹ rí abala tí El-Rufai ó wà interesting ó ní òun ò ní ìdí attention o ó ní kì í sá attention lòun wá àwọn tó látẹ̀ǹsán lòun wá kí ẹ gbàgbé ọ̀rọ̀ o eléyìí kì í ṣe pé bóyá ó tàbùkù ààrẹ Tinubu àtijọba wọn nìkan ó sọ ségesège ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní òótọ́ ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ṣùgbọ́n àwọn kan ní ìtara pé ààrẹ Tinubu ò fi ṣe mínísítà ló ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ẹ jẹ́ ká gbọ́ ó ṣe fi kó bí owó wọn fún olódòdẹ o ó gbà pé òun náà ṣàṣìṣe láwọn ibì kan ó ní òun wà lára àwọn tó kó bá Nàìjíríà ṣùgbọ́n òun náà ti wá jí lójú oorun òun báyìí òun fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ pé àṣìṣe tóun ṣe ní 2 years ago pé òun sì ní ìrèsà lọ́wọ́ pẹ́ńsù lòun fi kọ́ òun fẹ́ parẹ́ pé òun máa sapá òun máa jà fitafita gbogbo tó ń bá mọ̀ ibi tó ń bá mọ̀ lòun máa yà sí pé àṣìṣe yìí kò ní last lẹ́ni tó ń bí léèrè ọ̀rọ̀ wá ní ó tún ti dé àwọn èèyàn ní bílíìfù ẹ mọ́ ìwọ ló ṣe agbódegbà fún Buhari gbogbo ayé ló sì mọ̀ pé ọmọ Buhari ni ọ́ politically ìgbà tí Buhari débẹ̀ kí ló ṣe òun náà sáà ó wá nǹkan kan fi bò ó mọ̀ pé Buhari ò ṣe dáadáa wọ́n sì jọ ṣèjọba ni toró náà ó ṣe mínísítà sábẹ́ rẹ̀ ló tiẹ̀ ti ṣe mínísítà mi ò rántí. ẹlẹ́ẹ̀kejì Tinubu ló tún gbé fáwọn èèyàn ìwọ náà wà lára àwọn tó gbé Tinubu wọlé tó lóò fẹ́ tún ṣe àtúnṣe àṣìṣe tó ṣe báyìí ó di pẹ̀rẹ́ ǹtúká àwọn ọmọ Nàìjíríà náà àwọn náà forí kò bó bá tún wá dé ní ìsìn tó ní bóyá àtìkọ́ àbó bí àbí nǹkan kan ló kù ṣé o rò bá àwọn Nàìjíríà ó bìlíìfù nù rẹ mọ́ pé ìwọ́gbọ́n òṣìṣẹ́ rẹ̀ dáadáa ó wá sọ̀rọ̀ gan-an ó ní iṣẹ́ díẹ̀ táàrẹ Tinubu ṣe lẹ́kọ̀ọ́ ó lòun náà fi rú àwọn lójú ẹjẹ́ àtẹ̀sí ká gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ láàrin rẹ̀ àmọ́ ṣàtòtònù síbi kan tẹ́mi kan mọ̀ wípé ó ti tú àṣírí níbi tó ti ń sọ bí wọ́n ṣe ń yá owó àti bí wọ́n ṣe ń ná à ń bọ̀ ń bẹ ẹ bá ń tẹ fún El-Rufai sí ilé agbára. Nigerians are tired of the APC.
We know that, we have polled that. There is 91% disapproval of this administration across the country, 91% disapproval. It's the worst in Nigeria's history. But Nigerians are looking for a credible option. Yeah, but they want to see people coming together, putting aside their differences and ambitions, and giving them an alternative to this failure of a government. But that's the key. Wọ́n bí báyìí wípé ládùúgbò gbogbo ẹ̀yin tẹ́ kóra jọ pọ̀, Peter Obi wà ń bẹ̀, Amechi wà ń bẹ̀, Atiku wà ń bẹ̀, ẹ pọ̀ lọ bá àwọn Bukola Saraki wà ń bẹ̀, ìwọ náà wà ń bẹ̀. Ta ló l'ambition nù gbogbo yín? Ta gangan ló fẹ́ jẹ ààrẹ? Ibi ló ti wá dáhùn pé òun ò l'ambition o, ṣùgbọ́n òun wà lára àwọn tó fa ibi tó rọ̀jò ibi tó jẹ́ kójò òjò bí rọ̀ sórí Nàìjíríà. Òun wà lára àwọn tó pòjò ẹ̀lúùlú òun pòjò sórí Nàìjíríà pé tán fi ń fi orí ko. Òun wá fẹ́ lo agbára òun báyìí pé last lap òun lòun wà. Lẹ́yìn eléhùn lè mọ́ ṣe òṣèlú mọ́ 60 something lòun by year. Òun ti lé ní ọmọ 60 ọdún pé òun fẹ́ lo agbára òun ní ìsìn láti pa bí dà ó sọ bí dire ààrẹ yín níbi tó fẹ́ padà ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ o, àmọ́ ṣàtúntò sí àná sí láàrin. Names does not equate ambitions. Okay, you've mentioned my name. I have no ambition. Okay, I just feel that having contributed to bringing about this tragedy to Nigeria by contributing to the emergence of Bola Tinubu as president, I should contribute in my last lap. Okay, because I'm 65, I should be retiring. In my last lap, let me contribute. Let me contribute towards removing this evil that I believe will destroy Nigeria if left unchecked. Wọ́n wá ń bí ní ìsìn wípé ẹbí ìwọ náà wà lára àwọn tí wọ́n lé Jonathan kó lórí oyè. Tẹ́ ẹ di mọ̀lúngbà náà ẹ foríkorí ẹ fi kún lukùn. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ òṣèlú kan ẹ papọ̀ tẹ́ ẹ fi di APC ńgbà náà pé àtìgbà náà lẹ́tí da Nàìjíríà rú lẹ́tí ń da Nàìjíríà bọ̀. Pé lè tẹ́ tún fẹ́ ṣe iná ṣé yóò jù sí. The mistake that most people make is that they think that what we are trying to do is similar to what we did in 2013 with the APC. It is not. Parties are not involved in this discussion. Okay? The opposition groups are led by individuals. Okay? Vice President Atiku Abubakar has a group of people from PDP, some are not, some are even from APC. There is a group led by the trio of Rauf Aregbesola, Emeka Nwajuba, and Abubakar Malemi, former Buhari ministers. And this group has membership across all parties. Peter Obi has his group from Labour Party as well as the PDP and so on. But it is the leaders of these groups that are in the discussion. We are not bringing parties together. We are not engaged in a merger. I am part of the leadership, but I'm not there representing SDP. I'm there as an individual with some political weight, no matter how small, in my state or in the Northwest. Okay, so this is how all the groups, how the coalition is formed. It has nothing to do with parties. But we all agreed that if we are able to come to a consensus about a political party to go into, we will leave our parties and join with all our followers. That is the understanding. Ní báyìí ó ti sọ̀rọ̀ ẹjẹ́ wá gbọ́ àjẹ́ndà àwọn ó ti ní kò sí èyí tó sì ń lé presidential ticket inú àwọn o. Ó ní gbogbo ohun tó mú àwọn sopọ̀ báyìí ìmọ̀ kan ìmọ̀ tún ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní ìdálẹ́. Ó ní ìmọ̀ àwọn ó dalẹ́ ń tà wọ́n. Ó ní tó so àwọn pọ̀ kò lè tú àwọn ká. Ó lọ náà ni wípé àwọn fẹ́ lé ààrẹ Tinubu kúrò lórí oyè. Àwọn fẹ́ dẹ́kun nǹkan burúkú tó ṣẹlẹ̀ sáwọn yìí tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà táwọn ṣagbátẹrù rẹ̀ fẹ́ dẹ́kun rẹ̀. Àwọn fẹ́ lé gbogbo àwọn tó ń pè ní urban bandit. Mo ní ààrẹ Tinubu ni bandit. Urban bandit ó náà wà lórí ìjọba. Orúkọ ńlá orúkọ burúkú ló pè wọ́n yẹn. Everybody is saying we have a problem. This country is targeted for destruction by a collection of urban bandits. Let's come together, send them back home, and put this country back on track. Well, it is about fixing the country. Nobody is talking about this ambition. And that has been very good so far, and I'm encouraged about that. I don't care about that. The reason why the Jonathan coalition came up was as a result of two developments. First, the feeling that Jonathan was not governing the country very well. Okay. Second, Jonathan made a commitment not to run in 2015. So he had problems even within his own party.
The third, okay, was simply we realized, those of us in small parties, opposition parties at the time, CPC, ANPP, ACN, we realized that unless we came together, okay, step by step, election cycle after election cycle, the PDP will be destroying us in bits and pieces. So it was an act of self-preservation in the first instance for the political parties. That's why 3 major political parties decided we must come together, okay? The second, of course, was the feeling that, you know, Jonathan was doing a bad job, let's get him out. I don't think it has anything to do with North. Even ni ẹni tó fọ̀rọ̀ wá lẹ́nu wo ti wá bí léèrè wípé ńgbà tí 2015 dé lọ́jọ́ sí, ìwọ náà ló wà lẹ́yìn Buhari. Buhari ṣe ó lulẹ̀ báyìí o, ó fi ìyà jẹ ọmọ Nàìjíríà. Ńgbà ó yá, ó tún gbèsè ààrẹ Tinubu lẹ́yìn. Ààrẹ Tinubu náà, ìwọ náà tún jáde níwọ̀ tó ti kọ́kọ́ sọ pé Adéògùn mọ́ lọ́dọ̀ rẹ báyìí. Ǹjẹ́ ẹni tó tún wá fẹ́ gbèsè lẹ́yìn 2027 bó làwọn ọmọ Nàìjíríà ò ṣe trust yẹ kó wọ́n yẹ pé láàrin ọdún kan tíyẹn náà bá tún wọ orí ìjọba ó tún ní ó tún ṣàṣìṣe àwọn èèyàn ò ní trust yẹ mọ́ o àbí irú false alarm wo ni wọ́n náà rèésì méjì ló ti rèésì false alarm tó ti kó bá ọmọ Nàìjíríà báyìí. You don't have to. Don't trust what I say. It looks like I'm not very good at picking successful presidents. So don't trust me if I say vote for Charles Aniagolu. Look at your situation, look at yourself and ask yourself whether the person that I'm campaigning for or the person that I'm supporting to be president will be better than what you have now. Life, human affairs, life is all about relativity. You have to ask yourself, will this man do a better job? When we supported Bola Ahmed Tinubu for president, we were under the mistaken impression that he will be better. I was going to ask you about that. Because, you know, it's very easy for non-politicians to analyze this thing as one continuing narrative. But actually, the way the thought process works is this, okay? And this is how it worked in 2022. For us, as northern APC governors, the first concern we had was after 8 years of Buhari, power should go to the south. We believe that there was such an understanding in our party. We were part of the formation of the party, and we felt that that was an honorable thing that must be upheld. So that was the first step. So we didn't start by saying we want A or B to be president. We just said, look, power should go to the south. That was the first step. The second step is, now that power has gone to the south, who do we support that we think will have a chance of winning? Okay? Because you want your party to win. You want to be the party in power. ṣé ń gbọ́ bí wọ́n ṣe máa ń yan èèyàn láàrin wọn wọ́n yan ẹni tí wọ́n rò pé lè tún Nàìjíríà ṣe ẹni tán rò wípé àwọn èèyàn lè dìbò fún ọ̀nà yẹn o wọ́n mọ̀ bóyá ibi ló ń gbé bọ̀ wá bá ọmọ Nàìjíríà o àṣìṣe yẹn náà tó fẹ́ tún ṣe báyìí o pẹ̀lú ẹnu tó ń lé orí àga tó jókòó sí náà rèé o ẹni tó interview ẹ̀ náà rèé o ńgbà náà tó wá ń campaign fún ààrẹ Tinubu o àga náà ló tún wá padà jókòó sí báyìí tó ti wá ń fẹnu bà ti ààrẹ Tinubu jẹ́ tí ń pè ń banditi. And I want to say that it was the support of the governors of the Northwest, Northeast and North Central that was decisive in deciding the outcome of the primaries as well as the election. Of course, Bola Tinubu's puppeteers are now denying that. They are saying all kinds of things, and they will learn their lesson in 2027. Okay, but this is how it started. Now, for me personally, because you asked me, Bola Tinubu was never someone I was close to, even in the party, because in the party I was a Buhari boy. Bola has his boys, Buhari had his boys. We are Buharists, no apologies. So Bola Tinubu never really liked me. We never really got along. The person that I got along with was Baba Akande, and I was his deputy national secretary. We were among the first leaders of the party. As far as I was concerned, once Bola Tinubu got the ticket of the party, it was my duty as a party man to do my best to deliver him in Kaduna. And wherever I see that there is a potential problem that I can solve to ensure his election, I will do that. Is he perfect? No. Some people said Bola Tinubu is not his name. Nobody knows his birth date for sure. Nobody knows who his parents are for sure. There are all kinds of questions. And that didn't bother you at the time? It did bother me because I know my name, I know my parents, I know my birth date, I know I have classmates, okay, and there are no questions about whether I graduated from Ahmad Bello University or not, okay. All those questions were there about about Tinubu. But for me, the question was, he was governor of Lagos, yes? How did he govern Lagos? He governed Lagos in a very inclusive manner. He had an Igbo guy as a commissioner. He had another Hausa man from Daura as one of his special advisors in Lagos. In 1999, that was almost unique.
He ran an inclusive government. After winning the elections with the Agberos and all that, he went and got the Cardosos, Wale Eduns, Yemi Osinbanjos from the private sector to come and help him run the government. So he did a decent job in governing Lagos. That's the only thing we know about him as far as governing is concerned. You know, Charles, every saint has a past. Every sinner has a future, okay? The way I look at it is, well, look, he did a decent job in Lagos. Lagos has improved. You can't deny that. He laid a foundation. Many people have issues about how he held on to Lagos and so on and so forth. But the place is improving. If he can do half of that on a pan-Nigeria level, this country will move forward. So I said, look, he's the candidate of the party. I will support him. I will do everything to ensure he wins. ó sì ti wá ensure ó ti win ní báyìí o kí ló wá dé tó tún fẹnu bá tiẹ̀ jẹ́ lẹ́yìn gangan aláòbí ni gbogbo yín pátápátá kò sí èyí tó dánú àwọn olóṣèlú. In fact ẹ̀yin gangan ní Sátánì tán rè jù kò lù ní Saudi. Solid people. Look at his cabinet. It's a joke. The largest cabinet in Nigeria's history, maybe there are 5 ministers that can be called ministers in the time I was minister, which was 20 years prior. Okay? Who is the Ngozi Okonjo-Iweala in that cabinet? Who is the Obi Ezekwesili? You know, there is just no quality. As I said, apart from about 5 you could ask the same question. Yeah. Who is the Asiri Alex? Well, I don't know. I don't want to go to that level. Well, the reason I bring that up is that a lot of people will be saying that you're saying these things because you didn't make it into the cabinet when you expected to do so. And I'm... There may be. I don't care. That's me, okay? Now, let's go back to that. You know, Charles, anytime I wake up and I see the Tinubu government inflicting more pain on Nigerians and just bungling governance, the simplest things in governance that I knew when I was DG of BP, these guys can't even get it together. Whenever I see that, I thank God. Because I think God saved me. I'm a very lucky person. I think God saved me from the embarrassment of having to explain to be part of this disaster, okay? So I've never thought twice about it. I never sought to be minister. I was minister 20 years before. That's nothing. Tinubu begged me. And to your... bẹ́ẹ̀ ni gbogbo alárántí Tinubu bẹ̀ ọ́ lóòótọ́ pé kó jọ kó wá jẹ́ kan lára àwọn mínísítà ṣùgbọ́n wọ́n fẹ́ yẹ̀yẹ́ rẹ̀ náà ni torí wọ́n ti mọ̀ pé àwọn ò ní fi ọ́ sí kankan wọ́n kàn tì ọ́ síwájú ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ kiri wọ́n kàn fi tì ọ́ síwájú ni ṣùgbọ́n wọ́n ní nínú ire níbí wà nínú ibi ní ire wà tibitire ládàlẹ́ ayé náà ti wá ń rí ire tó wà nínú wípé àwọn sínétọ̀ wọn screen òun wọlé ńgbà náà gẹ́gẹ́ bí ìkànnà àwọn mínísítà ó wá ń tẹnu àbùkù olú gbogbo àwọn mínísítà tí ń bá ààrẹ Tinubu ṣiṣẹ́ báyìí ó ní mélòó nù wọn pé ẹ wo ìgbà táwọn ṣèjọba pé àwọn ojú márùn lọ tó jẹ́ mínísítà tó dúró déédéé ṣùgbọ́n òun wà lára wọn wípé àwọn mínísítà ilé kò sí nǹkan kan tán mọ̀ nǹkan kékeré mínísí báyìí ó ní wọn mọ̀ ṣe rárá ó ní nídìí èyí òun máa dúpẹ́ lọ́wọ́ Allah òun máa fọpẹ́ fọlọ́run lójoojúmọ́ wípé òun ò sínú disaster yìí òun ò sí nínú ntán lè pè ní ìjàmbá pé ìjàmbá ni ààrẹ Tinubu àti ìjọba wọn jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà pé bóun lòun ó ṣe máa dáhùn tó bá ń bóun níbi èrè jam question wípé báwo lẹ ṣe sún ọmọ Nàìjíríà débi báwo lẹ ṣe débi pàápàá jùlọ lórí insecurity ó náà ti báyé jẹ́ ààrẹ Tinubu ń sọ fún àwọn ọmọ Nàìjíríà látẹnu àwọn tán gbà síṣẹ́ bíi minister àti chief of service àtàwọn àwọn tó wà ń di security àwọn ọ̀gá ológun ó ní wọ́n sọ fún ọmọ Nàìjíríà wípé defend yourself ó ní kí ẹ ti mọ̀ wípé wọ́n ready àti defend yín. Grateful to God that it has not happened because I don't have to explain to Nigerians why electricity is this way, the economy is going this way, the exchange rate is going that way, and so on. I don't have to explain that. Right. We have to ask the people to make up their minds. Do you like what is happening? This is just 2 years, okay? If you're happy with what is happening, if your life has got better since President Tinubu was sworn in on May 29, 2023, fine. But if not, why not give some other people a chance? Well, true. Throughout the polling before the 2023 election, we knew that the election was going to be tight, very tight. But we were ahead. We knew we were going to be tight. We have done some polling, and I have mentioned some time ago that in many parts of the country, particularly in the southeast and the north, President Tinubu has 91% disapproval rating. Even in Lagos, he has 78% disapproval rating. Okay, in some states, and that's a scientific poll. It's a scientific poll, right. and in some states in the southwest, he's doing a bit better. Ondo Ekiti is doing better than 78% disapproval rating, but there is no way he's doing better than 50%, even in the southwest. The guy is gone. He's performed miserably.
The economy has tanked. The security architecture has failed. There are no clear trade, industrial, and investment policies. Everything is going wrong. They are raising lots of revenues, but we don't know where the revenues are going because there are no results. Well, the aviation system, the telecom system, is all under exclusively federal so far. So, yes, the states are getting more money in Naira terms, but my question is, where are the results? President Tinubu went to Kaduna last week to commission projects. 90% of all the projects he commissioned were the project that I did and took to 90% plus. Okay? No new projects have been initiated and commissioned in 2 years by this administration, even though they have had much more money. So the question is, and I gave the example of Kaduna only because I'm from the state and I know it pretty well and I get a lot of data about what is going on there, but the story is the same in most states of Nigeria. Some governors are trying hard, but frankly, most of them are not doing much with those resources. And the federal oversight is very weak because the president wants all the governors to be in APC. lára ọ̀rọ̀ tó sọ náà ni ó ní àwọn ti ṣe scientific rating fún ààrẹ Tinubu ó ní kò tiẹ̀ wọ 78% lẹ́kọ̀ọ́ Èkó ó ní disapproval ẹ̀ high gan ó ní disapproval tún táwọn èèyàn fi disapprove ẹ̀ ó ló ṣe dáadáa lẹ́kìtì dé àtòǹdó ó ní ṣùgbọ́n láwọn south west yòókù ńlẹ̀ Yorùbá olódo lààrẹ Tinubu gbà ó láwọn èèyàn fẹ́ rí mi wọn lákìtàn. Try to assess him. He has assessed others based on 1 year. He has assessed others in the past. You see, the beauty of the 21st century is there is an audit trail of what you have said or done. When Jonathan was president and Senator Bola Ahmed Tinubu tweets then, as far as security is concerned, the buck stops at the president's desk. You bring that out to him and show him when he tries to say, oh, you know, governor, go and fix your security problem. No, the governor cannot fix security problems because defense, police, security is exclusively federal. As governors, we were chief security officers only in name. Okay, so don't outsource security to the states. Fix it. Hire more boots on the ground. Equip them, retool them, and so on. And you know, Charles, for the last 12 months or up to 18 months, every month, 100 billion naira is deducted from the Federation account and sent to the security agencies. Why is there no improvement? In 2024, over 2.2 million Nigerians were abducted. 615,000 were killed. Is Nigeria at war? These numbers are worse than the 8 years of Buhari. In 1 year. This is data from Nigerian Bureau of Statistics. So it's government data. I'm not quoting something out of the air. So for that 100 billion that goes out every month from Federation account, without appropriation by the National Assembly, by the way, without appropriation by the state assemblies, because part of the money belongs to the states. So each state assembly is supposed to appropriate that part. So the entire deduction and expenditure is unconstitutional. It's an impeachable offense. But it has been going on for more than 15 months from the last time I checked. So where has that 1.5 trillion gone? What is it being used for? Why is the security situation just getting worse? Why is the government asking communities to protect themselves? Look, well, President Tinubu's government has felt woeful. Look, beyond, if you asked me in 2022 or 2023 when we were campaigning that things will ever be this bad, I would say that you are mentally ill. ẹ wo ìkórìtà bí tá à ń lọ gangan rèé tí mo ṣe ní kẹ́ ẹ mọ́ fi etí politics gbọ́ tá a bá ti dé inú ìròyìn El-Rufai ẹ jẹ́ ń wá sátótónu gbogbo ohun tó sọ ibi tó interest mi jù nígbà tí mo gbọ́ 100 billion lóṣooṣù etí mi náà àwọn wo náà fún wọn ní àwọn ọ̀gá ológun mo ní abálájọ́ tó ṣe kọ̀ tán dárúkọ àwọn Fúlàní tí ń pa àwọn èèyàn tó ṣe kọ̀ tán àfi fẹ́ǹsì náà sáfẹ́ kọ́ ẹ bá wa kọ́ fẹ́ǹsì ẹ bá wa kọ́ fẹ́ǹsì 100 billion náà mú nínú Federation account èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ ó sì lóun náà kọ́ lóun sọ bẹ́ẹ̀ ó ní Statistics Bureau ó ní ti Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ náà gbé dátà jáde ọmọ Nàìjíríà ìwo dátà àwọn ìkàwé ara àyàn jẹ́ tán fi yan ọmọ Nàìjíríà jẹnu wọ́n ìka nǹkan kan ibẹ̀ náà fi corruption pamọ́ sí wípé wọ́n ní débẹ̀ 100 billion ó ní láti 15 months ago ó ní n tó tún wá burú jù ń bẹ̀ ni wípé àwọn senator tó ń pè ní rubber band ó ní wọn jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ ó ní wọn sì ṣe ẹ̀tọ́ ó yẹ kán scrutinize ó yẹ kán screen ó yẹ kí wọ́n buwọ́ lù ú kán tó máa yọrú owó yẹn ní Federation account
ó lọ́dọ̀ àwọn ológun ló sì ń lọ. Ó ní síbẹ̀ náà wọ́n jáde wọ́n ní protect yourself. Olórí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ó sọ pé protect yourself. Ẹ̀yin ọmọ Nàìjíríà, olórí ọ̀gá ológun sọ pé protect yourself. Àwọn ọlọ́pàá náà sọ wípé your destiny is in your hand, protect yourself but don't take law into your hands. Wọ́n wá fọ ọmọ Nàìjíríà sáàrin, wọ́n ní ẹ protect ara yín ṣùgbọ́n wọ́n ní kẹ́ ẹ mọ́ take law into your hand. Bẹ́ẹ̀ bá wá rí èèyàn tó gbé ìbọn tó kọjú ìbọn sí yín tẹ́yìn wá ṣáájú ẹ̀ tàbí tí ẹ lórí ọ̀fẹ́ láti gbàbọn lọ́wọ́ ẹ̀ ẹ sì mọ̀ pé ó fẹ́ pa yín ni, kẹ́ ẹ wá kọjú ìbọn sí kẹ́yìn náà wá sáré pa kẹ́ ẹ jẹ́ kí kẹ́rì sì fìdí ẹ̀ múlẹ̀ bíi ti arákùnrin ọjọ́ sí tó pa Fúlàní lóko rẹ̀ nígbà tí Fúlàní fẹ́ pa. Ibo náà ràn lọ ó mọ̀ sí wà ní orí láìn ibi tán ti fẹ́ pa àwọn tí ìgbọ̀pọ̀n dárí jìn. Nídìí èyí wọ́n mọ̀ mú àwọn ọmọ Nàìjíríà mọ́ kọ́nà ni. Ó ní tó wá yà ń lẹ́nu ni pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ ti state náà ó ló yẹ kán mọ̀ sí ọ̀rọ̀ yẹn. Ó ní síbẹ̀ náà ó ní wọ́n kàn ń lá owó lọ ní o. Pápánbárí o tó ọ̀rọ̀ tó sọ tí mo ṣe ní ká ẹ mọ́ tí ìfojú politician wò ní ìsìn á sì ń padà bọ̀ á sì daṣọ politics bò táàrí gẹ́gẹ́ bí politician ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ òótọ́ tó sọ̀nà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ẹ mọ́ tí sọ pé politician ń sọ̀rọ̀. Pápánbárí rẹ̀ ó ní 2024 mú ní ẹjọ́ ẹran létí ta ló wà ní ìṣèjọba nígbà náà ṣé Buhari ni 2024 olódó dẹni o. Ó ní gbogbo àwọn èèyàn tí kidnapper jí gbé tán rí lé gbé tán jí lọ ó ní 2.2 million. Ó ní gbogbo àwọn tán pa 615,000 mú ní lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu lọ́dún kan 615,000. Ó lójú gbogbo èèyàn tí wọ́n pa ọmọ Nàìjíríà tó kú tó ṣègbè nítorí insecurity lábẹ́ ìṣèjọba Buhari fún ọdún 7. Mú ní lẹ́nu ọdún kan ó ti yá sáré la Buhari igi ìrìlẹ̀ igi bátìn tẹ́ mú fún ààrẹ Tinubu wọ́n ń sáré gan o nídìí wípé wọ́n ń pààyàn wọ́n sì pààyàn àwọn èèyàn kú lóòótọ́ wọ́n sì ń kú lọ wọn àti ìdẹ́kun rẹ̀ ẹ rè mọ́ make peace ẹ lọ make peace pẹ̀lú àwọn apààyàn ń tán sọnù ẹ rè make peace pẹ̀lú àwọn apààyàn láàrin ọdún kan ṣoṣo 2024 kò tí ì sí 2025 bẹ́ẹ̀ o. Wọ́n wá bí pé bolo ti gbọ́ ìròyìn ta ló sọ fún òun gbégbékúgbé kiri El-Rufai ó ní rárá ó ẹ lọ sí Bureau de Statistics àbíkí náà pé ìbò náà ní ìsọnù ń ká mi lára ju bí mo ṣe gbé ìbò lọ. Lọ́rọ̀ kan ẹ lọ tún yẹ̀ wò 2024 615,000 yóò tó wọ àmọye tí ó dín 2025 yìí báyìí iye àwọn èèyàn ọmọ Nàìjíríà tí ó bá lọ. Ẹ̀kún omi gbé mi lọ ìjàmbá mọ́tò mo gbọ́ pé àwọn kan tó kú ń bàdàn lánàá nǹkan ń bẹ ẹkú rọ̀jú ní Nàìjíríà o. Ó náà lẹ ti gbọ́ yẹn ó sọ̀rọ̀ ó tójú bọ personal life ààrẹ Tinubu láwọn ọmọ èjì wọn àwọn ọmọ ẹyẹ tó sún wọn lẹ́gbẹ̀ẹ́ wọn lábúrò mo ní ẹni tọ́lọ̀ ń ṣẹ̀dá bí ṣe wọ́n rí nù. Ó ní gbogbo eléyìí tí wọ́n kàn ń bá kiri ó ní wọ́n kàn ń ba Nàìjíríà jẹ́ sí i ó ní kẹ́yìn ọmọ Nàìjíríà jí kẹ́ ẹ mọ́ sùn ṣùgbọ́n àṣẹ gbogbo ọ̀rọ̀ gidi àtèyí tí ò gidi tó sọ dàálẹ̀ àwọn èèyàn sọ wípé inú ló ń bi ó ń tara rẹ Tinubu ni mo ní sọ ráyè rẹ lóde báyìí gbogbo atótónu rẹ sáá gbogbo ayé ló ti fi pòlítíkà bu ọ báyìí ìdí pòlítíkà náà dà sí pé ká náà fi ọ́ síjọba ni àbí kíwọ náà ti jẹ́ ká ní àwọn sínẹ̀tì wọ́n vẹ́ẹ̀tì rẹ tán scrutinize rẹ tán screen rẹ dáadáa tíwọ náà wọlé tó wà lábẹ́ ìṣèjọba yìí pé ìwọ náà Obama ń yan ààrẹ Tinubu ni àwọn èèyàn láwọn ò gbàgbọ́ òun ládùúgbò ọ̀rọ̀ tó jọ òótọ́ tó sọ ìwọ́n láwọn ò gbàgbọ́ wọn nírọ́ nípa wọn ní bó bá tún padà dé tó ṣàṣìṣe míì àwọn làwọn ń forí kò wípé yóò tún wá padà àwọn náà ni yóò tún wá bẹ̀rẹ̀ sí ní tì pé ẹ mọ́ dìbò fún o ẹjẹ́ ayọ̀ pé kí ló dé tẹ̀ ń dà wọ́n láwọn. mo lọ ọmọ Nàìjíríà náà tí ìgbọ̀n tán bá gbọ́n ni àwọn gan-an wọ́n mọ̀ pọ̀ wọ́ àwọn lágbára wa ẹjẹ́ akó ń bẹ́jarí ẹjẹ́ wa lọ sí ẹjẹ́ àwa lọ sọ́dọ̀ Alex kìí ṣe Alex ó tí o Alex ààrẹ Tinubu dárúkọ wípé àwọn jọ wà ní skul ni bẹ́ẹ̀ bá gbọ́n táwọn èèyàn sọ wọ́n ti lọ ṣèwádìí Alex o wọ́n ní time tán bí Alex wọ́n lọ́mọ 57 years ní Alex báyìí wọ́n ní time táàrẹ Tinubu ń sọ pé àwọn jọ wà ní skul yẹn wọ́n ní Alex was 10 years old. Wọ́n ní gbogbo school tá Alex ló ń lọ wọ́n ló lọ school kan ní Illinois ní Chicago wọ́n ní ṣùgbọ́n àbí Chicago kan ní Illinois tẹ́mọ́ sọ wà wọ́n ní ṣùgbọ́n kì í ṣe University of Chicago táàrẹ Tinubu láwọn ti jọ jẹ́
roommate àti pé bẹ́ẹ̀ bá ti ẹ̀jọ́ wá lọ school kan náà tí Alex jẹ́ 10 years nígbà yẹn wọ́n ní bó lọ́mọ 10 years yóò ṣe wà yunifásitì ààrẹ ta ló sọ fún yín ta ló kọ script fún yín àwọn ọmọ pẹ́yìn àti Alex mọ́ra lóòótọ́ ẹ lè jọ ọmọ ọwọ́ yín wọ ẹwọ́ torí ńgbà kan wádìí Alex lórí ẹ̀rọ ayélujára online wọ́n tú díẹ̀ débi tán ti mú ńgbà kan ní Congo wọ́n ní ọwọ́ rẹ̀ ò mọ́ wọ́n ní bó ṣe mọ́ tójú bọ àwọn Áfíríkà káàkiri rèé pàápàá jùlọ àwọn tán bá ti jọ ṣe sí ọ̀daràn rí mo ní ṣé ẹ wá fẹ́ mọ̀ pé olódò rẹ ní kí ni wọ́n láwọn òpó olódò rẹ ló kọ́ wọ́n ní àwọn kan ń sọ olódò rẹ ló dárúkọ Alex àwọn sì ti lọ dig up Alex ntàn sì bá lọ́wọ́ rẹ̀ wọ́n ní sí àwọn làwọn ti bọ ẹnu olódò rẹ wípé ọ̀rẹ́ àwọn ni pé olódò rẹ tún sọ nínú fídíò yẹn gan wípé àwọn ò jọ ṣiṣẹ́ pọ̀ pé torí ńgbà yẹn àwọn ò mọ̀ wípé àwọn ò di president ọmọ Belarus ní Europe bí wọ́n ìlú wọn gbádùn o pé àwọn ò mọ̀ pé àwọn jọ di president túmọ̀ ẹni pé ó dà pé ọwọ́ wọn wẹ̀wọ́ ní tó lè mú kí èèyàn rí ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ tíyẹn náà ń ṣe báyìí kò sọ nǹkan kan kò sọ há báyìí tí ń gbọ̀n sáwọn àwọn rò pé àwọn èèyàn ní dìgẹ̀ up ni ní tó lè mú kí èèyàn rí ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ kó sì tún bá a ṣe tí ò kọ wípé òun ti rí tipẹ́ ìtumọ̀ ẹ̀ ní kó trust yẹ nítorí Tinubu ń sọnù àwọn ọmọ Nàìjíríà ti wá o bóyá wọ́n wà jáde wọ́n ní kì í ṣe Alex yẹn o Ọlọ́run sì ṣe àwo fídíò ẹ̀ á rí ẹni tán lọ dig up náà wọ́n ti ẹ̀ nígbà kan wọ́n yẹ̀yẹ́ ẹ̀ ní Congo wọ́n yẹ̀yẹ́ ẹ̀ gan wọ́n ló lọ ṣàṣewọ́nṣe lọ́dọ̀ ààrẹ wọn ní Congo ń jọ bí ẹni pé wọ́n ń lò ní wọ́n máa ń lò ní àwa mọ́ tán fẹ́ lò fún Nàìjíríà táàrẹ fẹ́ lò ọ̀rẹ́ wọn fún nìsí o bóyá contract ní ṣùgbọ́n tán dìgì ń pa rẹ̀ kò sún wọn o bóyá lè ní ó wà jẹ́ káàrẹ Tinubu kúkú sọ skul tán lọ bóyá lè ní ó jẹ́ kán sọjú orí wọn kán kúkú sọ àkósí tó lẹ́nu kínní skul wo lẹ́yìn lọ ná ẹ̀yin náà rántí ẹ̀sìn bú ààrẹ sábúkí yín dà wọ́n wo lẹ́jọ́ jẹ́ kíní tẹ́jọ lọ skul ọ̀pọ̀lọpọ̀ àwọn tàjọ lọ skul gúrùpù tán fi mí sí ó wà lórí WhatsApp èmi wà lórí kíní lórí Telegram ààrẹ wọ́n wo lẹ́jọ́ ṣe kékeré gan ẹ̀gbọ́n yín kọ́ àbó yín kọ́ olórí Nàìjíríà mọ̀ nìyí àwọn ọmọ Nàìjíríà mọ̀ nídìí láti mọ̀ ọ̀tọ̀ wọ́n ilé tẹ́ ń sọ yìí tó yẹ pé àwọn èèyàn wá lọ díìgì ẹ̀ wọ́n ẹwu ń tán tún báńdì ilé ẹ̀bá mọ̀ ti dárúkọ Alex Alex mi lẹ́fẹ́ dárúkọ ni Ọlọ́run ló ní fọ́nrán rẹ̀ wà ó wọ́n fi Alex náà dárúkọ ràn wá ó wọ́n sì lé láwọn ò dá mọ̀mọ̀ sàn wà á mọ̀ pa àwọn ọmọ Nàìjíríà àbọ̀rò kan ti clean ní Wikipedia ìmọ̀ sáré clean ní kíní èèyàn bẹ́ẹ̀ ó ga o ẹjẹ́ àpò mẹ́wọ́ ẹjẹ́ á lọ sọ́dọ̀ ti adájọ́ tán jí gbé ní Bayelsa o wọ́n ní ìròyìn tá fún yín níjẹta nípa adájọ́ tá fún yín ròyìn pé wọ́n jí gbé àwọn ajínigbé ta ní àwọn picture video tá ní fídíò táwọn ẹ̀ kò fẹ́ jọ ajínigbé pé báwo lájínigbé á ṣe mọ́ sí báyìí wọ́n dìbí rẹ̀ bí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ṣe dì ṣùgbọ́n wọ́n ti ní ajínigbé ni wọ́n o wọ́n ní adájọ́ ilé ẹjọ́ gíga yìí wọ́n ní eatery kan tó popular ló yà sí tó ti ní kò ń sáré ra búrẹ́dì àwọn ọmọ rẹ̀ méjì obìnrin wà nú mọ́tò ń ta wọ́n nígbà tí ó fi padà dé ó kó búrẹ́dì gbóná méjì lọ́wọ́ àtòun àti búrẹ́dì làwọn ajínigbé mọ́ jẹ búrẹ́dì nìṣó bí tá mú ọ lọ ó jìnà àwọn ò bọ̀ romi sí ṣùgbọ́n wọ́n níbi tó ti ń lọ ẹni tó rìkọ́ọ̀dù kìíní yẹn wọ́n lòun wá farabalẹ̀ lẹ́yìn ìgbà tó ti lọ tán wọ́n kó àwọn ọmọ rẹ̀ lọ o wọ́n fà àwọn ọmọ rẹ̀ ló ń bá lọ agbègbè yẹn wọ́n níbẹ̀ ló ti rí gbogbo ATM card àti káàdì ìdánimọ̀ bàbá yìí ibẹ̀ náà ti mọ̀ wípé adájọ́ lẹ́ntàn jí gbé wọ́n rí fóònù wọn náà ń bẹ nígbà tán tó fi wo apá òsì apá ọ̀tún náà bá tún rí fóònù méjì wọ́n ti ẹ̀ nìkan ríǹgì nú ẹ̀ torí bóyá àwọn yẹn ti ń wá ló bá di fóònù ajínigbé bóyá lẹ́sẹ̀ mọ̀ pé fóònù ajínigbé ó bá jẹ́ bàbá yìí lóní mẹ́tẹ̀ẹ̀ta ńkọ́ àwọn ọlọ́pàá sáà ni wọ́n kò fún wọn láwọn ọlọ́pàá ti sọ pé fóònù ajínigbé ni mo lọ́lọ́ ọ̀rọ̀ yìí ó le o ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀ rèé o tó ní gbogbo àwọn ọmọ tálíkà tẹ́ẹ̀ṣáyan wọn tán ní gbogbo àwọn ọmọ tálíkà
tẹ́ ẹ̀ kọ́ ní ìsìn ọ̀nà gbé ilé tẹ́ ń kọ́ fún àwọn ọmọ olówó yín ọ̀nà gbé ta ọ̀nà fojú yín hàn mọ́gbó. ààrẹ ẹ̀gbọ́n tí NSA sọ ni ó ní poverty ló fa gbogbo insecurity. àwọn wo ni ó pọ̀ ebó ọmọ tálíkà náà ló pọ̀ ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ni pé poverty ló fa insecurity. àwọn ọmọ tẹ́ ẹ sọ àwọn òbí wọn sínú ọgbùn àìní ọ̀nà wa padà wà ń jí yín gbé. ní tí bàbá wa sọnù ìran tán rí prọfẹ́sì tán fílẹ̀ fún wa ó ti wá ń ṣe báyìí. ṣùgbọ́n ń tá a gbọ́ ni wípé ẹni tó jẹ́ gómìnà wọn ní Bayelsa àwọn lòun náà ti ganu sí máìkì ó ti dá sí o ó sì ti paláṣẹ wípé kí àwọn security outfit kan wọnú gbó kan wọ gbogbo tó bá lè wọ̀ kan fi intelligence kan fi wá bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ àwọn agbẹjọ́rò náà ti bẹ̀rẹ̀ ìwọ́de o wọ́n ní àwọn ń wá my lord wọ́n náà gbọ́dọ̀ wá my lord rí o pé nǹkan kan gbọ́dọ̀ ṣe my lord àwọn ọmọ ní mọ̀mọ́ sí wọ́n ṣe tán bá délé ẹjọ́ nù my lord ṣùgbọ́n àwọn the lord of my lord wọn náà wá gbé my lord lọ. As a bar, we condemn the kidnap of my lord Justice Omokoro and we urge for his quick release. We also request that the security operatives should quickly deploy everything that is in their disposal to ensure that my lord returns back to us safe, sound, and alive. Lawyers are not in court as a symbolic sign of our protest, and our attention is geared towards asking the security operatives. We know that it's something they can do to ensure that my lord is released. We can't be pursuing theories and what has happened and what didn't happen. No, and not debates as to what he has done, likely things. It could just be distracting. That's to what we know for now, and I can say this because we met with all of the security agencies yesterday, and then we're still in touch. We know for now that leads as to where these persons came from, these kidnappers came from, where they are, their footprints, that have been able to trace them. They are no longer a mystery anymore. And I think that what we're having now from the security is to put in concerted efforts to rescue my lord alive. And because bringing him out alive is priority, that will take some sort of strategic thinking in ensuring. Otherwise, if it were just to get him out without having any premium on his life, I'm sure that would have already been done now. And this is actually comforting for us. We have given every support that we can give, and we thank the security agencies for what they've done so far. Was there any judgment in recent times that had to do with any of those in authority or that affected some side that the judge did give, or Justice Omokoro did give, that might have warranted all of this? And I asked that because for a specific reason. He was picked up by those men. The police have come out to say that they don't know things like that. But there was a running, allegations in the state about where probably all of this will come from. I know you want to keep a lot of things under the wrap until you get this man out alive. But things are not well in the States. Let's call a spade a spade. You know it. Let's not deny it. Okay, Mr. Osini, let me say, I live in this now. And I say this, that up until the last 1 month, we've had relative peace and security in Bayelsa State. Yes, there have been security breaches. However, there's no state of Armageddon in Yenagoa. As a matter of fact, the place where this thing happened is about about the busiest place in the evening in Yenagoa. Up until 1 a.m., you can still get things done there. Of course, there have been breaches, and these have actually been cult-related incidents. And I do not... Question gidi ìbéèrè gidi ni Rufai ìbéèrè ṣùgbọ́n mi ò rò pé wọ́n nídìí àti lọ jìnnà dé gbogbo bẹ̀yẹn mọ́. Nǹkan àṣírí ti tú already, wọ́n ní wọ́n rí fóònù méjì mú. Ó ní ìdí ká máa ní wọ́n ṣe wọ́n dájọ́ kan, àwọn wo náà dájọ́ kan fún, àwọn wo nínú wọn ò dùn. Òótọ́ wọ́n ní wọ́n ń gbé àwọn nǹkan kan kiri ní Bayelsa State lórí ọ̀rọ̀ yìí pé àwọn kan ń fura sáwọn kan. Ṣùgbọ́n ẹ fi ìfura lẹ̀ báyìí. Fóònù ní kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Ìyún ni ó ṣe atọ́nà yín
dé ibi tọ́rọ̀ ti wọ́ wá ń bò jẹ́ pé fóònù méjì yàtọ̀ sí ti ẹni tán jí gbé lọ fóònù méjì náà rí ńlẹ̀ kí wàá ní ògbélé gbogbo ohun tí ọlọ́pàá ìbá deny lélẹ̀ tán ti mú fóònù lẹ́yìn lọ́wọ́ iṣẹ́ àwọn kí mo sì ń sọ náà n tí ń pè justice Nàìjíríà àwọn ọmọ fojú ẹ̀ gbolẹ̀ ni. wọ́n wá ń sọ wọ́n ní ṣùgbọ́n àwọn ajínigbé iná ó ti mọ gé ka àbámọ̀ jẹ́ o pé wọ́n lè ti mọ para wọn gan pé kí ló dé tó ju fóònù lẹ̀ ó ti kó bá wa àbáwọn wò nú eré àbáwọn sí ń bẹ̀ a kàn ń anticipate tó lè mọ ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn ni torí ẹ̀rù ti mọ̀ bá wọn àṣírí tiẹ̀ máa tú lórí fóònù yẹn torí ẹni tó rán wọn ń sẹ̀yẹn gan-an ó sì lè pè wọ́n láyé bóyá èdè kan tó lọ ṣiṣẹ́ yẹn tó gbogbo ẹni tán pè gbogbo ẹ̀ náà máa rí inú fóònù àti tó bá jẹ́ iPhone ni bóyá ń lè lọ ti wipe ẹ̀ lórí iCloud ṣùgbọ́n bí ìbá ṣe bẹ́ẹ̀ tó bá jẹ́ Android kò sí iPhone gan àyà ni wọ́n máa password ẹ̀ bọ́n password ẹ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn ọmọ mi tó lè sí wà àwọn ọlọ́pàá wa náà mọ àyíníkì àtàyínípadà technology ṣùgbọ́n àwọn èèyàn ní ọwọ́ ọlọ́pàá tó bọ́ sí àwọn ò trust wọn mú ní ẹ̀ tí ẹ̀ mọ́ trust àwọn ọlọ́pàá Nàìjíríà díẹ̀díẹ̀ mú ní láàrin àwọn ajínigbé báyìí bí silly mistake ni wọ́n lè ti pa ẹni tó ju fóònù ẹ̀ lẹ́pẹ́ kó sáà mọ́ tó àṣìdọ́dọ̀ àwọn àtìgbà kan tí wàá jí wọn gbé lọ báyìí wọn àti kàn sí àwọn family kì wọ́n pé bóyá àwọn fẹ́ gbowó ransom mo lélẹ́yìí ti kọjá owó ransom báyìí lẹ́yìn kan náà bá adájọ́ negotiate pé jọ̀ọ́ bàbá á fi yín lẹ̀ ẹ̀kan rọra gbàgbé ṣùgbọ́n báwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ takuntakun ó ti easy fún wọn láti ṣiṣẹ́ yẹn báyìí ó ti easy gbogbo ẹni tó bá bọ́wọ́ rẹ̀ ńbẹ̀ bó ṣe politician ni bàbá sàlẹ̀ tó rán wọn gbogbo ẹni tó bá ti bá kọ́ńtàtì ẹ̀ lórí fóònù pátápátá korogodo àti gbogbo àwọn tó ń mẹ́sẹ́ẹ̀jì pátápátá korogodo gbogbo ẹ̀ nìkan fi ṣiṣẹ́ táwọn ọlọ́pàá bá máa ṣe o sẹ́yìn believe fáwọn ọlọ́pàá lè ṣe sẹ́yìn believe sọ̀rọ̀ ní ìgbàbọ̀dé àṣàdùpẹ́ ẹni tó wá mú fóònù lọ́nà kan jọ kan dáàbò bo orúkọ rẹ̀ kan mọ́ fi ta o torí àwọn ọlọ́pàá wa fọ́ ni wọ́n tún lè mọ ní ó mọ́ wá kó mọ́ wá kó mọ́ invite ẹ̀ kó wá sọ tẹnu ẹ̀ ọlọ́run ló ní orin sàsíkò ó sì ṣe fídíò yẹn gbogbo wa sì rí ẹ wò bó ṣe jí èèyàn gbé Nàìjíríà eléyìí ló wá ń dífá wípé wo ọ̀yọ́ òun ló wá ń tó mú wọn jí adájọ́ lọ abájọ tí Yorùbá fi sọ pé ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni o sọ ara rẹ o òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn gbogbo ibi tó bá wà táàbù Ọlọ́run ti dájú lórí rẹ̀ rárá mọ́ ṣe fàájì rẹ o mọ́ rè é ṣe wàdùwàdù Nàìjíríà o ẹ̀yin ará diaspora mọ̀ ń bá wí o òdìdí adájọ́ wọ́n sì sọ wọ́n ní tí ò bá ti wà lójú iṣẹ́ tí ìsìnkú wà ní duty wọ́n ní kì í fẹ́ kí adájọ́ ńlá ni o wọ́n ní kì í fẹ́ kí àwọn ọlọ́pàá àwọn ẹlẹ́ṣọ́ ààbò tán fún wọn lòun náà lẹ́lẹ́ṣọ́ ààbò wọ́n ní kì í fẹ́ kán tẹ̀lé wọn nírú alẹ́ ọjọ́ yẹn báyìí kì í ṣe pé ó ń lọ kóòtù òun lè dára wọn fúnra rẹ̀ ní mọ́ dára rẹ̀ wá ẹ wá wo àwọn ọmọ méjì yẹn tí bàbá yẹn bá borí yìí n tó fi lè borí yìí náà ni wípé bóyá kánjọ strike dì pé ẹ sá fóun lẹ̀ ẹ sì mọ̀ pé wọ́n ti ń dájọ́ ọkú fáwọn ajínigbé nísìn àwọn tí sì ń dájọ́ ọkú náà gbé bóyá òun náà sì ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ni bóyá owó náà fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ àmọ́ bóyá òun náà ti dájọ́ ọkú bóyá ọ̀gá wọn kan tán ti mú déwájú rẹ̀ tó ti dájọ́ ọkú fún àmọ́ bóyá wọ́n fẹ́ gbé kán lè fi ní kó tú èèyàn lẹ́ni àmọ́ ó gbọ́ ọ̀nà sálẹ̀mí àtàyà ń rù ú sí tí nǹkan ò fi ní ṣe ẹ̀mí adájọ́ yìí wọ́n sì jẹ́ pé òun náà ọwọ́ rẹ̀ ò mọ̀ kò yíya ṣùgbọ́n ìtumọ̀ insecurity náà lẹ́rí yòó àwọn àmọ́ dúró de àwọn ọlọ́pàá bóyá wọ́n ṣe iṣẹ́ wọn torí Ọlọ́run ti gbọ̀n láì bá ó ti jẹ́ kí iṣẹ́ yẹn kó easy fún wọn gan láti ṣe ó dẹ̀ já kó mẹ́ já wá sáré dé ọ̀dọ̀ ìjọba níbi tán ti ganu sí máìkì wípé gbogbo ọ̀rọ̀ tí Amẹ́ríkà sọ wípé kán ọmọ Nàìjíríà àwọn citizen àwọn tó wà ní Nàìjíríà kán mọ́ rìn síbí kán mọ́ rìn sọ́hùn pé kán mọ́ sọ́ra wọn wọ́n ní is a simple thing wọ́n ní kì í ṣe pé bóyá insecurity tó wà Nàìjíríà náà ṣe sọ wọ́n wá ní kí wọ́n á ní ìdí tán ṣe sọ mínísítà ló sọ bẹ́ẹ̀ wọ́n sàn tẹnu mọ́ FCT wàpá FCT secure gbogbo àwọn tó fẹ́ dókòwò ẹ̀ sáàmù ọbọ̀ múlẹ̀ ń tanra yín ọ̀rọ̀ yẹn bà wọ́n torí international news àwọn ìwé ìròyìn international wọ́n ti gbé gan-an
ẹ̀sìn mọ̀ pé láìpẹ́ iná náà ń sọ pé wọ́n fẹ́ bá nàìjíríà kó tiẹ̀ jẹ́ wípé ẹ́mbásì wọn nàìjíríà ti sọ pé kò tí ì sí tó jọ àti ìgbọ́ pé wọ́n ti bá àwọn ṣùgbọ́n wọ́n lórúkọ nàìjíríà wà nù list níta gbọ́nù ọjọ́ tán bá wá fóònù tẹ̀lú àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n lórí eléyìí ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá DSS tẹ́lẹ̀ wọ́n ṣàlàyé ẹ̀ fún wa bẹ́ẹ̀ náà ni wọ́n fi kọ̀rọ̀ ẹ̀kẹ́ wọ́n fi dá sí tọlọ́run lórí ọ̀rọ̀ state police wọ́n náà fọwọ́ sí ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu. They usually put out security alerts, or in the US they call it, with the US embassy they call it warning notices. And these notices are put out to alert their own citizens who are in a foreign country. Now, when things like this happen, of course, the one they issued now was level 3. Level 3 is one that people should be cautious. You have to be, be cautious if you are traveling to Nigeria, or if you are in Nigeria, you should be very, very careful about where you go, like military installations and stuff like that. Now, the intelligence behind this is simple. 2 days ago, you all are aware of what is going on in Iran, and the United States, and of course, Israel. And of course, after the of Iran, of their nuclear facility, they have also promised to retaliate. And that retaliation is worldwide. And if it is worldwide, they can hit anywhere. Now, Abuja, to be very specific, is where we have had some kind of violent clashes with Shiites. Now, remember that Shiites are, they are Islamic sect that have their headquarters in Tehran, which is Iran. And then, of course, in this kind of stuff, they usually claim as if they are part of it. We've had different kinds of riots, even in Kanu, about, religious stuff. So I think the intelligence is that people should be very careful, because you never know where the hitting will come. That warning message that was put out in Nigeria was not that they are looking down on Nigeria, or they are trying to have intelligence that Nigeria does not have, or something like that. It's a normal thing. It's an alert that you give to your own citizens. Mr. Amadi tó sọ̀rọ̀ yẹn wọ́n ti fìgbà kan jẹ́ olórí pátápátá ní DSS ní Nàìjíríà kó tó di wípé wọ́n rìtáyà. Àwọn náà tí wọ́n ń gbìyànjú àti sọ náà ni wípé advice àti intelligence tí USA fi síta láìpẹ́ ìtàn kìlọ̀ fún àwọn ọmọ citizen wọn. Wọ́n ní kì í ṣe Nàìjíríà nìkan náà kìlọ̀ fún wọn, náà ti kìlọ̀ fún wọn. Wọ́n ní káàkiri ni wípé wọ́n ti mọ̀ pé àwọn Shiite pàápàá jùlọ ní Àbújá wọ́n láwọn Shiite asọ̀rọ̀ ń pa wọn lánàá wípé wọ́n believe in fact Iran ni wọ́n ti ṣẹ̀wá wọ́n sì ní wọ́n tó 9 million aṣágbé arákùnrin kan wá fún yín tó ṣàlàyé gbogbo analysis yẹn fún wa ó náà tó 9 million Nàìjíríà nídìí èyí ó náà wọ́n lè lò wọ́n láti plant anything bóyá ní embassy tàbí l'Àbújá ibi táwọn USA bá wà pé láti gbẹ̀san pé nítorí ẹ̀ ní USA fi sọ wípé káwọn èèyàn wọn ṣọ́ra wọn ní kì í ṣe wípé bóyá wọ́n ń tàbùkù Nàìjíríà bóyá Nàìjíríà àsìkíní kan náà wọ́n ní nítorí tàwọn ọmọ ẹlẹ́gbẹ́ wọn tán wà Nàìjíríà mo ní a jẹ́ pé nínú Nàìjíríà ní ìsìn a ní Iran tó 9 million àwọn ọmọ Iran ń tà sọnù ń tà mọ́ torí gbogbo belief system wọn gbogbo jihadist system wọn tán fi ń yíyan lórí orí àwọn Shiite lọ ẹ sì gbọ́ àwọn kankan Shiite tán pariwo yẹn wọ́n mú lórí wọn o wọ́n ti òṣòwò rẹ̀ náà wọ́n gbé sí olórí wọn lẹ́yìn ìgbà yẹn pé filẹ̀ mi ò mọ̀ tó rí mbẹ̀ wọ́n sì ti proscribe wọn náà Shiite tí wọ́n ń dán Nàìjíríà gan dúró láti proscribe àwọn Fúlàní kò tí ì yé mi. ní báyìí jẹ́ agbọ́ síwájú sí i lórí ọ̀rọ̀ ti state police wọ́n fẹnu sí i. Default knowledge, but to everybody. But I can tell you something that many people don't understand. And that's why when he said that, arrest them, I was very happy, because the direction has come out. The direction has come out. I don't know if you are aware that in this country, in past administrations, there are people who were even supporting Boko Haram, who were supporting bandits, or should I say, who even brought bandits into Nigeria. Now, these people, sometimes when the security agencies go after them,
they are asked to withdraw. We are very, very much aware of that. Now the president is coming to say that arrest them. Because before, people will say, oh, Boko Haram, you know, they are herders or farmers. Why are you killing herders for farmers? Or why are you killing farmers for herders, you know? But right now he's saying arrest them. And that is very iconic. Arrest them. The direction has gone out. Nobody is going to hide under anything now. And immediately that order was given, the police arrested some people. I know that the DSS arrested some people that same day. You know, some arrests were made. And that's why I'm saying that it is not just arrest. You know, they should prosecute them. To answer your question properly, I think I will need to tell you that, you know, there is a mixture of politics with security. Now, security agencies work under the direction of politicians. They do. If you look at even the act that set up even the DSS or even the police, they report directly to the president. And they will advise him. When they advise him, he will decide whether he wants to use that, you know, intelligence or not. And then, of course, there are many, many variables that could come to play. He can decide not to use the intelligence for many reasons. Maybe politics. He is our political party member. So let's pipe down on this. Oh, he's from a particular tribe who have not got appointment before. So let us do that. Let's give him the appointment. Or many variables will come. Or maybe his wife might even tell him. Generally, crime is committed in a locality and it is, you know, right to the grassroots. And if we have state police will even cancel this idea of ungoverned spaces. Because all those ungoverned spaces are in a local government. They're in a state, you know, and the presence of state police is what we need. I know that some people are kicking against it because they feel, oh, state police governors will abuse it. They can't abuse it. In fact, the Nigerian police we have right now is being abused. You know, it's being abused. In fact, it's been abused even by the public, where people can pay mobiles to go and beat up people that are building on their land, you know. So the important thing is to create, or during the establishment of the state police, create laws that will guide them. State police will enforce state laws. Local government sheriffs will enforce local government edicts. And federal police, because if we're creating state police, we will also have federal police. And federal police will enforce crimes that are transversing, you know, between two states or three, or, you know, federal crimes, you know. So these are the parameters. And I think, I hope the legislators are looking at it, because, you know, it is not a matter of, many people have different ideas of what state police is, because they feel that if they create it for them, they can use it now to attack their political opponents and stuff like that. Let them stick to the laws that created them, you know, and then they will be more effective. ó rẹ káàbọ̀ parẹ́ jẹ́ wá rẹ́rọ̀ ní o, níbi tí Ọọ̀ni ti ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá àti ọmọ Nàìjíríà wípé abẹ́rẹ́ àjẹsára measles wọ́n ní kẹrì mọ́ gbá o. ṣé Yorùbá ò tiẹ̀ wà ní nǹkan kan tá a lè fi gbogbo oògùn tọ́lọ́run jogún fún wa tá a lè fi ṣe ni? àfi kán wọn mú gbogbo àgbo, gbogbo tọ́lọ́run jogún fún wa léwélégbò. ọjọ́ wo la fẹ́ kó gòjà lórí ọ̀rọ̀ àwọn gbogbo tán àmọ́ tán rọ sínú abẹ́rẹ́ àjẹsára? bóyá ká Ọọ̀ni kọ́kọ́ gbà tágbàlagbà náà wà nígbà ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ ẹjẹ́ agbóró lẹ́nu Ọọ̀ni. Royal greetings from the House of Oduduwa. I am Oòni of Ife. I'm lending my voice from the throne of my forebears and my ancestors as a father and traditional ruler in our dear country, Nigeria, for campaign against measles and rubella diseases. We want to thank the National Primary Health Care Development Agency and their other partners globally for their bullish and dedicated support towards the eradication of measles and rubella diseases eating hard on our children. I want to specifically appreciate their effort thus far. It has now been affirmed that this
ailments can be vaccinated. It's been proven and tested that with the vaccines for all our children, they will be measles, rubella free. I want to join all parents, guardians, caregivers, and lend my voice to implore each and every one of them to go to the nearest primary health care centers or near hospitals and several other aid agencies for them to take the vaccination of measles, rubella disease. It's about time for us to work towards how to eradicate these diseases hitting hard on our children and the future of our younger children. ó dá o àníírí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní wọ́n ní kí ìdún kò pọ̀ sókí báyìí lọ bí ó gé o àbúrò láti sọ fún ọlọ́àdì tó bá dénú rẹ̀ yóò dòdìdì ibà Alex ẹ kìlọ̀ fún brotherhood. Ó dá àfìrè pàdé lọ́la láti Olódùmarè. Happy new week to all of us yóò ẹ bá pín bó bá dénú yín mo sì mọ̀ pé yóò dénú yín mọ́ná yín náà ṣe kókó 5 lines kó mọ̀ ju 7 lines lọ tí kìíní bá ti wà ń bẹ̀ àti tá a mọ̀ kọ pé Yorùbá nation no going back. Ire láì pàdé lọ́la láti Olódùmarè. Èmi tí yín tó tọ́ ọbẹ̀ ẹni bọ́bí àyà mi náà ni mo kí yín o. Ó ní ẹ lówó ẹ bímọ ó ní ẹ so kẹjẹrè kẹfìrì jẹ̀kọ o. Ire o, I love you.